reality oduniwa akisha imo foloko ninu kala le ti o lejo nu gege ba si mo gbe sebi so garden and mass of reality n taile lai si wahala omo nile rara be ni asin ba ni ko nitori eyi ke ile ta bara lodo won pelu opopolopo anfani ninu estate sebi so garden and mass of reality anfani bi sebi so international school sebi so central mosque sebi so hospital ati sebi so technical school ile iwe eko se igbalode o si kalo kabo ninu oro sebi so garden and mass of reality pelu ilana olohun ati anabi muhammad sallallahu alaihi wasallam na bi sise ni ile ise wa ake eyin onibara wa te janfani promote ase to koja lo be ni an fi asiko yi so fun yin wipe ke wa si ile ise wa ke wa san owo to ku on up before 25th of march 2021 anro yi ke wa san owo yi ko to di ojo ke 25 osu keta odun ta wa yi kayin na le janfani first allocation of the land eyi ti o wa ye laipe yi ti a su gbogbo document ile yin fun yin ni kete ti e ba ti san owo yi ati pe leyin gbede ke asiko yi price gbogbo ile ba yo kuro ni promo price ti o si di deede ye ti won tare ni gbogbo awon agbegbe won yi awon ile wa ti ata ni 2.5 million naira ati ta ata ni 3.5 million naira ti o si di 4 million naira ati 5 million naira iyen ti gbede ke asiko yi ba ti pe a le kan si wa ni ile ise wa Sefie so garden and mass of reality office wa ni number 3 Ayigbami street Gegu Folu Ibeju Lekki Lagos state e de le pe wa to ya awon eran ba di soro won yi 0803-539-4728 tabi 0901-482-5779 be ni a si le pe eran ba di soro ba loke oko sori number yi +447-908-59037 Sefie so garden and mass of reality iranran omo eniyan lo je wa logun Mustafa. Ẹnlẹ́ o, ẹ̀yin ènìyàn wa. Èsì lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pàdé yìí ń fẹ́ rí púpọ̀. Àwọn èèyàn wa dáa. Olórí, òjòjò ń ṣògùn àwọn ènìyàn wa. Onírúurú àìsàn ní bá wọn fẹ́ra lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kọ́lọ́ ń ṣàánú ẹni ni. Ọlọ́run ti ṣàánú o torí bó ní ìrànra ìṣàṣepọ̀ tó láyé. Bẹ́ẹ̀ lọ́lọ́run ti fìwòsàn rẹ̀ tí nìdí. Àwọn ìwòsàn tí ò lẹ́bọnú tá a mọ̀ sí prophetic medicine. Tó jíṣẹ́ lámù àmàdí júwe fún wa. Tí wọ́n ṣiṣẹ́ ní mọ̀nà wà kájà àìsàn wọn àrùn kúrò lágọ̀ọ́ ara ẹni tèfètèfè ló tó kojú ẹ̀. Àsúná prophetic medicine ló wà mójúlé jẹ́ ojúlówó prophetic medicine tí ò lẹ́bọnú. Tó sì ń ṣàwò tá àìsàn lágọ̀ọ́ ara ẹni torí pó wà natural. Bó ṣe ọgbẹ́ ẹnu ọ̀sà ló ń yọ ẹlẹ́nu ni. Tàbí diabetes ìtọ̀ ṣúgà. Ẹ̀jẹ̀ ríru high blood pressure. Orí fífọ́ àbájá. Kárọ̀ lọ́mọkùnrin ọmọ gbé kankan tó. Àyà dídùn, ẹ̀yìn ríro gorogo, ikú àwúgbọ̀ fúgbò. Kòkòrò inú ẹ̀jẹ̀ àtoníranra àìsàn tí ì bá a ṣe. Gbogbo ẹ̀ ní ogun àwọn prophetic medicine yìí kápá tọrọ olúwa ló fi sọ̀rọ̀ ìta fún wa. Kò lẹ́bọ̀ lákùdé kankan nú fara ló ṣe jẹ́ tẹ́wọ́gbà gbogbo ayé bíi abatu sauda black seed oil. Olive pomade oil tó jẹ́ gidi. Báwo ni ibli omi ràn kó mítà mọ̀ sí miracle in camel tó ń ṣe oníranran àwòsàn. Hal water, èso inapta tó mọ̀ sí zebi. Èso zanjabil. Omi zamzam tó fi mọ èso olbat. Bẹ́ẹ̀ lọ. Lọ́gàn làwọn nǹkan wọ̀nyí ń ṣiṣẹ́ ìwòsàn. Torí ìtọ́ka òjíṣẹ́ lámù àmbẹ̀ ni wọ́n ṣe. Kájọ gbáyà àlàáfíà ara ló ṣe pàtàkì. Ẹ̀yin náà kàn sí Asuna Islamic Medicine lónìí. Kẹ́ ẹ máa dùn tó ń bẹ nínú prophetic medicine. Wọ́n wà ní Brooklyn Rise SE231JN United Kingdom UK ní London. Ẹ máa pè wọ́n sórí 0748083-9910. Asuna Islamic Medicine. Ìwòsàn tó péye tí ò lẹ́bọnú rárá. الله على الدوام والابتعاد Asalaamu aleykum gbogbo jama musulumi. Alukur'an ló fi yé wa wípé lílọ́kọ tàbí láya aṣọ àṣírí ló jẹ́. Hunna libasu lakum wa antum libasu lahunna. Ṣùgbọ́n dídọ́gba nínú ìgbàgbọ́ ẹ̀sìn. A máa rọ ọgbọ́n ẹ̀mí gígùn sínú ìfẹ́ gẹ́gẹ́ bí lọ́kọ láya. Ní Sakina Salafi matrimony. Ṣe sẹ́nà ìrọ̀rùn fáwa tá kì í dà wá dúró déédéé. Tá à ń wọkọ̀ tàbí ìyàwó nítorí tọlọ́run àtàṣe ẹ̀. Mojú alájẹ kò ń sọ. Lílá ìwọ rọ̀súlì yìí ni o. Ìwọ tó bá wọn wọkọ̀ tàbí wọ aya lójú ọ̀nà sàlàfíà níbikíbi lágbàáyé. Ẹ fi àtúpalẹ̀ nípa ara yín yẹn profile. Sọwọ́ sí Sakina Salafi matrimony lórí 07-466-347748. Sakina Salafi matrimony. Wọ́n ṣètò láti fi yín hara yín. Ní dédé ìbámu pẹ̀lú irúfẹ́ obìnrin tàbọ́kùnrin tẹ́ ẹ bá fẹ́ láti ṣègbéyàwó pẹ̀lú ẹ lójú ọ̀nà sàlàfí. Ìgbéyàwó kọjá ìgbésẹ̀ kan lásán. Ìpìlẹ̀ láti gbirúgbì tí ó yọmọ rẹ ni. Láṣẹ gbúdọ̀ gbirúgbì tó bá da sórí ilẹ̀ kílẹ̀ kó má bàa kú. Tàbí gbirúgbì kírúgbì sórí ilẹ̀ tó da. Gbogbo wa ò ní ṣìyàn lọ́lọ́ ọba là. Ní Sakina Salafi matrimony. Ṣe ní dídọ́gba nínú ìgbàgbọ́ ló ṣe pàtàkì. Ọ̀pọ̀ ìwòsàn tí ò lẹ́bọnú tá a mọ̀ sí prophetic medicine tí ó sì ní àkùdé kankan tó fàṣágọ ara ẹni ló farasin sínú ìtọ́ka àwọn ìwòsàn oníṣẹ́lá muhammad tọrọ ohun lójú yé wa pé kò sí àìsàn kankan lórílẹ̀ tọ́ba aláwọ̀ fìwòsàn rẹ̀ tí nìdí. Àwọn prophetic medicine tó kápá ìsàn wọn àrùn tí òwú wọn tìdítìdí fara alálàáfíà ló ti kalẹ̀ bìbà sí goodness prophetic healing ní chicago illinois ní usa. Àwọn prophetic medicine bí omi ràǹkómi wàrà ràǹkómi hell water blood seed tá a mọ̀ sí abatu sauda zaitun.
zẹ̀bí èso sẹ̀ǹjẹ̀bí tó fi mọ àwọn èyí tí wọ́n ti fi ìmọ̀ ìjìnlẹ̀ òde òní sọ̀dọ̀ tún bíi rọ́ìkìọ̀ tó dára fún ìtọ̀ àtọ̀jú ìfúnpá gíga àìsàn tí ń sọ ní darúgbó òjijì rọ́ìmátìn tó kápá kòkòrò inú ẹ̀jẹ̀ tó ń tàwọn àrùn tó ń tibì ìbálòpọ̀ sẹ́yọ kòkòrò tí bá wa rẹni jẹ́ àtẹ̀yíta lè fara káísà láti ilé ìgbọ̀nsẹ̀ prokiọ̀ lọ dáa fáwọn ọkùnrin tó dùn abẹ́ wọn máa ń wú manpower gbẹ̀yìn acv solution la fẹ̀jẹ̀ mọ́ fẹ́fẹ́ a tún máa fúnni ní rọrùn láti gbàlejò àládà fóbìnrin inú tó ń yọ láyọ jù ọ̀rá ara àti gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ tó lè dí ojúṣe ẹ̀jẹ̀ lọ́wọ́ imurai ló ń pakú immunity ara ẹni láti lè má jẹ́ káìsàn wọlé kò síbi tọ́wọ́ jẹ irin òde o èyíkéyìí prophetic medicine tẹ́ ẹ bá fẹ́ fún èyíkéyìí ìwòsàn tí ò lẹ́bọnú goodness prophetic healing ní ẹ̀kan sí wọ́n wà ní chicago illinois ní usa gbogbo ìpínlẹ̀ tó so usa rọ́ ni wọ́n ti lè kọjá ránṣẹ́ sí yín tó fi dé canada ẹ sá ti kàn sí aja vicro lórí 312-934-7737 tàbí 773-603-0783 two prophetic medicine tó ṣiṣẹ́ ní mọ̀nà wá goodness prophetic healing ní ẹ pè lọ́wọ́ kan. Masọ reality Oduniwa Akinsa Imofoloko ninu kalale ti o lejo nu gege ba si mo gbe se bi so gari na no masọ reality n taile lai si wahala omo nle rara be ni asin ba ni kole tori eyike ile ta bara lodo won pelu opolopo الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم السلام عليكم ورحمه الله وبركاته اكن يومو ياوا نينو اسي كاكري بوغو اغبالايه ايكه اولون اولا اولون اوري اجنجه تو اولون كو ما با نبي وا محمد صلى الله عليه وسلم كيكه اولون ما با وان رالي انبي ايكه اولون اولا اولون كو تو ما با وان صحابي انبي ati gbogbo eni to gbo to gba tohun to wa tele titi dijo keyin ala o ma mi to idawole wo olonjo ma sha ijo ma yori si dada olonjo ma ja pofu ma ja tofu ma ja rufu anbe olonjo ma ja koru eni kankan wa gunle sebu ti ofu olonjo ma tu wa so wa de ni ofu gbogbo nta ba se to ma bi wo olohun nu tinu wo olohun o fi ni dun si wa olonjo ma ja ba won se ولا لا حول ولا قوه الا بالله العلي العظيم تو اكن ياوا اين بابا وا كين تو لو سي اوجولو اورو اي تو جي اوجولو اورو غونغون كين تو وونو اي اجي كوكو لو سي اودو مستر تورو تابي الوبو اودو مستر تورو تابي كيني او bi elubo ki oko ya lodo ti ngba to ti ri pe iro ti ja o wa nwa an to fe wi o ri pe iro ti ja awon eyan ti kaun pe ah iro lohun pa o lo gbe old video o lo gbe old video o wa post e jade o wa loju ona ah o n tun ri ara eje ani to ba lowo lowo so fun wa ka fun e lowo ko fera ticket ko ma bo to ba de loju to ba tokunrin so fun wa ma ra ticket fun e emi ni mo sadehun e fun e o ku so pe emi ati lagbaja kan la fera fun e mo le mi won ni ma ra fun e ki wa lo nti e loju o wa lo n gbe photo ibi o lo n gbe video to ti se ti pe to le je pe ngba ti gbogbo awon passenger bulletin lo lo ya photo be lo lo si inu kile n pe business class o tun ni first class ko olodo ni business class lo n pe wo emi re inu first class inu business class o n se ko n se ko soro mo o ye ki mi o fe gbe jade lori system mi bayi na ni mi o so pe mi o raye irobo rebi lale but tori pe joju lowo oyi to joju lowo oro gongon ta nlo o important si waju robo rebe ti e lo business class ma fi won sin wo na ri no business class lele to ba po ru e loju business class ni e ito pe business class iru bi to no to fi lo paro ohun ni mo tin fe jeun yen abi mo le tin jeun te jeun ni ohun ni e british airways ni ohun ni confirm ni oni da fo ni ro
lori mi nu e o nje na gbe le fun mi ti mo fe je nu eyin e mo le post e to ri ti e nigba ti mo lo si aji koni abi umura de ni ora pa aji e un lo ti ri mi be so ti ri ton pe business class ni ohun de ri ohun ri ohun ri ti mo lo si umura ni abi business class ni e be lo awon ti e wa so me po to ton business class ni de ti won paro pe first class won paro fun awon ti e awon mogun ti e tejo ma paro fun ra yin o le paro fun won wahala ti ni e ko ka wa nbe ma paro fun awon eyan to ba lowo lowo je ka ye mo won a fun e lowo un to n pera yin la wa n ti lati ti pe eleyi ko lo shut up dare ko ge ko gwewe e ko soro esin ni yen iyen o ka wa un ti o ba lati relate mo ru esin won ti ni a ma fun e le simo lori e o tu wa lari mole o wa lo kan sori rubbish to nse on african country kan mo wa kemi ma ko ba eni temi wa lodo e ta lo nja lati so so ni ton jade o se pe n ton nja lati so ni pe boya emi wa boya african country kan o mo lo ba en to fe mean to fe so boya se sunday gbo abi so le pura si so le pura si so le fi gbe si aye e pura si emi de le pura si fun e mo le pura fun e pe mi ati susan le gbo o ti eni lakai lori to ba ti en da e lohun opo nu ni e sugbon ti mo je n fe ko understand ni pe mo gun ni e n ta fi ju e lo on la fi hun eyan pe emi o sinu set ese mi o sinu set awon ba ba e confirm lo gbo lenu mi e ma jo ru e loju ti ba ni mo sinu set awon ba be mo mean ni mo mean business ni mo mean business ni mo sinu awon set awon ba be awon mugun ti yin ni ilu yin lo le ma je pe won ja fa atejo n se jaja ti lo le ma fi gbogbo yen le le ma deruba emi ko je ti o ma deruba anyway to ba de n sakara awon mugun e o le sakara awon mugun eyin ya wa eyin baba wa oro yi ta fe fi won ra wa lale yi o ni agbara gan o awon afa ti pe mi pe afa sai gboju ko loro bobo yi bobo yi o kere si n to n wi orisirisi awon afa lo ti pe mi olo je ki intaneti wa palale yu e gba wa o tori eyin te n paro mtn na latun ni o tun gbadun ta tun lo change si means olo jo sise anyway ori fone ti mo fi kini si lele ma lo luna po en yo ile ko lori e bi se ebi se itavin broadcast itavin lo internet itavin sori e ta n lo kini e lori e a charge a lo n charge awon oro bore ibe ti ko wulo e ba wa share program yi daadaa tori pe oro ti ma n pariwo budir markas eyi te ni pe ki n gboju ko loro oro bobo yi to to ni ẹnà wọn ni kí n gbójú kò lórí ọrọ ẹ ẹjẹ kí n dá ẹni tó bá wa gbóúnjẹ wáyé ẹjẹ ń dá lò. Ẹ má bínú torí ìtọ́lọ́hún
àwọn tó bá gbé tọba gbé oúnjẹ wà ní mọ̀ ń tẹ́ láti àrẹ́ǹjì oúnjẹ. Bàbá wa tó máa ń sọ̀rọ̀ ní orí muhadi tó máa ń sọ̀rọ̀ tó máa ń tú àṣírí oníròyìn. Wọ́n ní báwọn kí gbogbo ẹ̀yìn tí ẹ pé ẹ wá síbi nǹkan àwọn ní tẹ wá o. Wọ́n ní pé àjọ péjú ṣe irú ẹ̀ o, kí báwọn kí gbogbo yín dáadáa, gbogbo yín tẹ fàyè yín lẹ̀. Ayé yín ọlọ́run ní bá kọ̀ọ̀kan jẹ́ mbẹ́. Ọláńlá haúlá wàlá kò wá ta ilá abilá ilá ilé lásìkò. Tó ká tó máa bá ètò lọ. Wọ́n ti ní ká fi onírọ́ lẹ̀ kó máa parọ́ ẹ̀ lọ, gbogbo yín ti máa mú onírọ́. Kò lè stop irọ́ tó máa ń pa ohun tó lọ. O ṣe fídíò tó ti fi wọn gbogbo wa rí, tí gbogbo wa ti rí. O wá lọ mú fídíò yẹn, o lọ yọ kúrò. O yọ fídíò, o yọ kúrò. Kéèyàn mú fídíò kó fàyọ̀. O lọ mú fídíò yẹn, o wá fà yọ. Nígbà tó wá fa fídíò yẹn yọ. Wọ́n bọ̀ o lọ fa fídíò yẹn yọ. Fídíò tó ti ṣe tí gbogbo wa mọ̀ pé ó ṣe ó wá lọ yọ. O lọ yọ kúrò lórí o lọ yọ kúrò padà. O wá lọ rí post ẹ̀ bẹ́ẹ̀ bóun lọ Nàìjíríà tá ló ń tàn. Ó ń tàn ará ìlú yẹn àbí. Rò pé mógùn làwà. Àwọn ò ń ṣe mógùn. Kọ́lọ́ọ̀ máa ṣe ṣíjú àánú ẹ̀ wò. Gbogbo wa ọlọ́ọ̀ máa ṣe ṣàánú wa. Ọlọ́ọ̀ máa ṣe dùn gbogbo wa nù. Láàlá haúlá wàlá kò wá ta ilá abilá ilá ilé láti. O gbádùn ni. Ìgbà tó wá rí páṣírí yẹn ti tú. O wá wò pa drowning man clutching a straw. Àbò tí ẹni tó bá jábọ́ sínú drown èèyàn tó ti mọmi yó. Ìgbà tó wá mọmi yó. Tómi ẹ̀ wá wọ mú ẹ̀. Tó ń gba ẹmu wọlé. Tó ń gbetí wọlé. Ó ń gbojú wọlé. Ebi tó ti ń tómi yẹn ṣáà ti ń ṣe gbùdùgbùdù. Ó wá ń ṣe gbùdùgbùdù. Ó wá ń wà kan tó máa dì mú. Pé àṣírí ti tú o. Kíni kó ń ẹjẹ́ kí mi náà wà kọ̀ọ̀kan tí mi náà máa sọ nípa tiwọn náà. A drowning man clutching a straw. Ìyẹn náà ń pè bẹ́ẹ̀. Ó ń drown lọ́wọ́ ni. Àti wá ní drowning woman do the same. Drowning woman. Òun náà ṣe the same thing. Kọ́lọ́ máa ṣàì ṣàánú wa. Anyway, ẹ̀fọ́ òun lẹ̀ jẹ́ ká ẹ̀kọ́ kó ṣì lọ. Kò sọ́rọ̀ lọ́rọ̀ ẹ̀ ó ti rí pójúra wọn lọ. Òun gan rí pójúra wọn lọ. Gbogbo ẹnu tó kàn lé ó kàn ń jánu. Kò sì ló ń ṣe ó gẹ́ra ọ̀tún. Mo wá rí fídíò babaláwo kan. Babaláwo yẹn wá ṣe fídíò. Mo dẹ̀ rí pé èèyàn mọ́ Mọ́ríkàs gbogbo yín lẹ rí fídíò yẹn. Gbogbo yín wá dákẹ́. Gbogbo yẹn mọ́ Mọ́ríkàs lẹ rí fídíò yẹn. Gbogbo yín wá dákẹ́ wò pé ẹ má jẹ́ àdébẹ̀ o. Torípọ̀kùnrin yẹn ti ṣakara Abibu Afáyín. O ní pé tá Abibu tán bá bí Abibu dá tán bá bire. Olu tán bá bí Abibu dá ọmọ bàbá dámọ̀ tán bá bí dá kó sọ̀rọ̀. Ẹyin ya wa ẹyin bàbá wa. Babaláwo wa ṣakara Abibu. O ní pé tán bá bí Abibu dá tán bá bí bàbá ẹ̀dá kó sọ Hayward. Wọ́n á tú gbogbo àṣírí wọn. Babaláwo ni o. Tó ń bínú gidi pé Abibu ò tún gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́ o. Ẹ gbọ́. Babaláwo ni o. Ó ní pé Abibu ò tún gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́ o. Òun á tú àṣírí Abibu. Kò sọ bẹ́ẹ̀. Ẹ bá wa ṣí à program yìí. Ẹ jọ nítorí Ọlọ́run. Torí ọ̀rọ̀ tó ní agbára ni o. Aláwo wa ń ṣakara odidi afá. Ó ní gbogbo ohun tó ń ṣe. Gbogbo ohun tí Abibu ṣe. Mo ń bọ̀ gbogbo ohun tó ń ṣe tó fi dórí ipò àwọn atu síta. Ohun tí bàbá bẹ́ẹ̀ ṣe including bàbá ẹ̀ gangan bàbá dámọ̀ gangan àti ohun tí bàbá dámọ̀ ṣe ni o. Àwọn ọmọ atu síta ó rí ẹni pé mo máa ń sọ tipẹ́ mo ní ṣé wàá dámọ̀ kò gbádùn ẹ̀yin yẹn kan máa ń ṣe pé ṣé wàá dámọ̀ wòlíì ọlọ́run ni mo ní kò ń ṣe wòlíì ọlọ́run irọ́ ló ń pa. Ara àwọn ẹlẹ́bọ̀ yìí ni ṣé wàá dámọ̀ ara wọn ni ọkàn máa ń parọ́ ni ọkàn máa ń háìpù rọ́ lára ẹ̀ ni mo sọ fún yín ẹ gbà mí gbọ́.
nigba ti mo so lojo kini anu awon eyan ko gba mi bo won wo pa sa edishi tu ha ko ye ko ri be ha odidi odidi woli olohun iwo nu olohun nu mo ni e woli olohun ko lawon eleyi woli esu lawon eleyi awon eleyi o nse en tele gbagbo adamo to ba tenu fe gba ogbon ogbon adamo lo ma gbagbo adamo adamo se wa adamo wo fe gbagbo ah se wa adamo o wa riyan gbagbo ni gbogbo gbogbo afa se adamo upon all people ibala of all people lo wa fe gbagbo ma gbagbo tori pe ko nse en ti o gboro gbagbo ko duro dede abibu to jomo e ohun o duro dede se wa adamo o duro dede abibu duro dede okunrin ti wa tu asi o wa ni pe ton ba bi abibu da ton ba bi abibu da babalawo lo soro babalawo ni o ohun ton ba bi abibu da ko so a word ko fo esi wa tu asiri gbogbo nkan to se babalawo lo sakara se o sakara abibu o tun o ma to so ti babadamo ko se abibu ni kan o wa so ti babadamo ton ba je so tabibu o wa tu so ti babadamo ẹ pe oro kibe e je ka gbo lenu babalawo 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 e je ka ko gbo ro le ti enu babalawo e je nsun ibi ti e ja gbo babalawo se bismillah wa kan ri gbe kan di e ba ma lali awon baba wa e ja were ma tun ni asiri gbogbo e se lai ipa agbara orisa la wa yo gbogbo awon to joko legbe yin to nso pe la won mo nbe yi awon ogbo a so gbogbo orin yayo terin ke to dori bi tele baba yin o ba se awon tane je e yin fi ri onilo o n gbo ti ru mo le to pe awon loba loba orisa ti reti re sori pe babalawo lo nderu ba abibu yi o unu ma tu gbogbo asiri sewu adamo gbogbo asiri sewu adamo lenu babalawo lenu babalawo ah olohun olohun mama baye wa je eja ma gbolo joye joye ori sa so pe ti e la won fe gbo awon tokun lori sa so pe ti re la won ma re babalawo ah e karo aku ojo meji jo meta gbogbo le nko awon ayaba wa nko nbe awon omo wa ati gbogbo ara ile gbogbo ebi atara adua wo gba lori ba si fe ah mariwo pe ni jasuru kan le awo ojumo rere ti fa fun won lala bi ojumo rere ti mo wa ojumo to mo wa loni ojumo alayo ni o je babalawo mariwo pe ni jasururu kan le awo ojumo rere lokunrin lobinrin lomode lagbalagba ojumo toni ojumo aje ojumo ola ojumo ola ojumo aiku ti pari awon wa ni o je fe niko kan wa ah soju lori atun ri ke lo tun sele se wo wa na mu ni se wo wa ni ah se wo abib arole baba wa adama olohun baba ke baba bismillah kulu allah fun baba olohun ma sa fuju pasin se won re gbogbo kundi e kudi e oni kaluku olohun ko baba mojo to to se le nbe ni pe se wo abib se wo wa ni won tori pe omo kekere o ki yaju sagbalagba n o ki se boda fun wa baba ni won je se wa bo awon nkan kan to kan ni se wa bibu mojuto tori pe baba wa se adam won ti se ipo ola ipo ola kale fun aromodomo but omo wo lo ma debe ti oni ba ibe je se wa bibu olohun lawon ni ibe kan
won ti man se opolopo wa si emi man gbo wa si won mo se jolo sa o mo man gbo wa si won opolopo ni nkan ton ti so ta wa na o ti ri pe lododo ni baba yi so o ti lenu jo meta yi boya nkan kan boya nkan kan boya nkan kan tori pe eta ni ta wo boya nkan kan ba wo se n gboro ti babalawo n so babalawo ni boya nkan kan abi nkan kan ti kolu afa bibu boya don se wo lare abi nkan kan se la kaye abi nkan kan ti kolu ni abi o sa se kise kan ni lo wa dale lori o possible anti baba babalawo wa yi babalawo ko babalawo so ayo ni e ba tin se un ti o ye kan se won ni baba abi baba tin se ti e kan se bi o ti je won ni abi habib olohun lawon ni musume won ni boya baba tin se ti o ye ko se boyo ti je wo toru pe owo habib ohun na nse shiriku baba adamo na elebo ni e won ni baba ife to asiri e jadi e ja gbo o won ti man se opolopo wa si emi man gbo wa si won mo se jolo sa o mo man gbo wa si won opolopo ni nkan ton ti so ta wa na o ti ri pe lododo ni baba yi so o ti lenu jo meta yi boya nkan kan boya nkan kan boya nkan kan tori pe eta ni ta wo baba tin se un ti o ye kan se se gbo akoko baba koko n soro nipa awon ti won ja fun Oduwa nation e o kawa baba ni ti won ba gba tan awon ti won la won lo e je aya o e je a lo to ba ya to ba lo kin lo le da duro se be se aye e baba so pe awon ti won la won lo ti won ba lo tan kin won le da se eyin ya wa oro yi wa interesting gan o e ba wa share program ke de ma click like tori olohun tori network ilu yo gbadun akoko a de need ranlowo yin ranlowo ta need lowo yin ni pe e ma ba click like ke ma click love ke ba ma share e kaakiri gbogbo ewe to po ran ti gbogbo ebodi gboro gboro loro yin o asiri se wa damo re o gbogbo ton se ati ma so fun yin habib ton ba bi ere habib omo baba damo abi ton ba bi eyan omo america se e kan da e soro eyo kan abaja won aja yin ton gbo america ko defend e ti babalawo yi o ba tu asiri yin o de tun ma bura si asiri yin ti tu eyan elebo won le da nkan kan si won le si opolopo nkan sugbon ohun to ma njo mi loju ni pe ti awon kan ba tin jeun ti won jin sinu dera ti won sun sinu fokan bale iwon a ma ri gbogbo awon eyan yokun awon eyan to kun ko se to kan won ni baba fi le so fun wa pe kini awon ti won lawon fe da duo kini won fe se baba soro nipa itan lorin e yo ba ko nibe itan o kan baba gbogbo ti baba lawo nso yi gbogbo yen o kan wa sugbon a je ka wo bi ti baba mo fe mo mi o fe ge seyin mo fe je ka wo bi toro yi ti to ti baba yi ti n wo oro bo lati le ki gbogbo ajo gbo ni habib awon mo kewu e wa sa lo ko wa se to le dide ko se to le se video ninu awon mo te kon kewu ko wa defend e se wa damo asiri e ti tu bo le yi wa te soju e wa se wa habib itan kan ise t'olorun gbele won lowo ni kan ma je kan ma dasi àwọn òpìtàn òpìtàn kò sí ohun tó máa ń lọ táwọn èèyàn gbé wá fún mi bẹ́ẹ̀ mi ò ti ara ìjókòó ti fóònù àwọn ọmọ àgbẹ̀ wá fún mi pé bàbá ẹ wele bàbá ẹ wele bàbá ẹ wele á wò àwa ni wa sọ pé nínú ohun tá a gbọ́ rí leléyìí ṣùgbọ́n ó dùn mí àwọn aṣíwájú wa náà nù ni tọ́ba di lọ́la tí wọ́n pe èkan onísẹ̀sí tí wọ́n pe èkan christianity àwọn tí wọ́n pè wípé èèkan mùsùlùmí náà nù ní àwọn ni wọn ń sọtàn tí ò yẹ kí wọn sọ sáwọn ọmọ létí wọn á sọ pé ìtàn táwọn ń sọ yìí yàtọ síbi wọn ti sọtàn kinní kan
kini kan ngba kan yato faji ko bi to to tele en alimide lorin ti won liyan wa lati seyin ta wa yi lododo lati le afaji to to olohun iyan agbo ninu tan sugbon ngba ti en alimide o de lorin o ba yan nibe bomo kekere o ba ba to aroba yo ba ro wa yo ba ro ba baba oriyan so epe awon oran kan lo tanbe eleyan o duro loto ogo yoruba oju gbogbo ogo tin be lagbaye lo oju ta america lo ase london injo ti won lo mu omo ti won pe ni yaya gambari bebe oto ni won ton gbe de waju se wabib oto ni won ti baba n treat ori baba o pe mo lo fa awon to wa nbe njo na baba wa yi ti sauti arewa man ki yi alifulani awon baba wa awon baba yin won po nbe tore ni to ba ju ni lojogun onu eni lo won po nbe sungba bi baba se nso njo ni won ri pe gbogbo awon eniyan kan wu awon ko sin to nje lamurudu namuruzu lo wa iraq si ni ko nse maka namuruzu ni oto ni ton bi mu muhammadu ati odudu aja muhammadu so dudu lati bo sibo wa le jade oto ni ton wi oto ni ti modiru so ori ti daru ni kan yo ti lo nsi ma so yoruba ko mi ni pile yoruba ni kaduna isele hausa ti e no wi awon gbari lo ni le hausa no so nbe le ni awon gbari lo ni le won but hausa no so nbe ko mi ni pe won an so tori pa an so yoruba ta wa so pe kaduna ile hausa awon gbari to ni le a claim le won awon eniyan wo won pipe asaju wa na re mo duro ri won o pe ni won mo ton wi won ran lo soro won ni down dawa kan nbe ni lenu adari yoruba ti o ni la kai lori mo tori ti da ninu ese kan ti baba wa so pon awon ti wa po leyin won ni Allahu akbar nitori ipori awon yin o pe awon yin o mo won ton se se wa bibu so fun won ni pe ran baba won o ni ran awon na wa se Allahu akbar se ri pe ran ko ni won kai mi o sorry lati so mi o ki sorry lati soro e mo nti o se mi le mo lori oro yi to je ke n gbe video yi wa iwo oro yi se lati bi jeta gbogbo won lo gbo gbogbo awon mo rakisa won gbo eru wa n ba won pe eh se wa da mo ka won le ma lo to asiri se wa da mo won wa da ke ki baba lawo ma lo to asiri se wa da mo won wa da ke ah asiri yen ti wa nta emi ti lo nse e ti pe but e gba mi gbo e baba lawo ma tu dade o ma tu e ri pe te ba de te ba le fe bi mi lorun mo wa so bi eyi te tun ti e ri pe mi ti tin wela awon mo le tun ti de mi o ye o se kini but te ba bi mi lorun mo gbodo so baba da baba sen abib won ni lati ma soro nibi kan lodudu ati wa nibi kan lodudu ati wa nibi kan lo iwon to nso fun awon to po leyin won ni pe yoruba o ni ran ki sodua loruko e ki wa ni o iran kan lo nje adandawa iran yen ni won wa adanda e sudan ni won wa won de si wa bede ni adandawa won ko la gbogbo la yoruba ni won ko adandawa anabi muhammad sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam o je ko ye wa ipe eni to ba feran ran re to feran ilu re to fere eya re laada kan ni loto o o babalawo tu ko anabi feran ilu re hey kabiyesi oludumare won ni ubu o ma dun mi fun yoruba ton lo gba esin wa tabi ti won ba esin kan lowo babalawo ko tadisi anabi pe ubuli wa tobi mi na le imani mi ro padisi anabi ni mi ro padisi anabi ni mi ro ni o mi mo ko ti mo so mi ro padisi anabi ni
mi ro pa di se anobi na ti ba nko ti e ti pe sugbeyin ya wa eyin baba wa e jo abeyin e ba wa share program yi ke de ma click like and love oro to ku keke wa nu oro ti baba ife ti jade ko kon mu diru lara to ba tokunrin ko bota ko wa fun baba lawo lesi baba lawo n duro de nta asiri e ti tu asewo na ti en lo o lo n firu yo o n firu yo mu diru o n firu yo o baba won ti won wa fin tako ti yoruba baba wa abib won o ironu won o debi pe ki won wo se si anabi muhammad oh sallallahu alaihi wasallam anabi feran ru re debi pe anabi ni to ba dojo gbinde alukiamu ede ohun yi ede baba ohun yi ni gbogbo yin o ma so eyin teyin na wa eyin soju lore ka pe baba yin ti ku ya yin ti ku gbogbo eyin omo yoruba te nwo mi injo baba yin ti ku te ba lalari baba yin awon to sale mu alambe ta no lalari baba re ri ti baba re so laruba wa mi wa ta ni fun yin lesi lori e ti mistake wa nu e but e ma boro yin lo e je ka so eyin ojogbo sapo eyin kan mo mo pe tori pe mo soro e se wa bib e ma binu but eyin na gbe sinu la ka ye yin te ba jo mo yoruba anabi feran ran re o le di ohun yi lo lo laju iran ohun lo daju oro iti debi awon gangan be ti won se ni saudi to pe ran yoruba o ki se mo jawe bo beyen njo toro ba debe te ba wa bi mi nipa e ma so nipa e awa na joko nbi ajoko baba wa n soro yen lo won wa n soro odudu awa lati bi kan ko si hun tin je lamurudu eyin na murusu ni nbe te ba ti motan ni bi egba tolohun egba ta nabi mo mo ni dake e ti mo den na murusu wa lamurudu mi mo boya ile yoruba yin le mo be se mo lamurudu yin bo na murusu wa na muru babalawo na murusu wa to to o wa no qurani e wa nbe ṣugbọn lamurudu ti ile yoruba eyin le mo yen to ba ti ni proof fun a ma gba wole e ma boro yin lo yi to important e ja gbo se olodumare oba ngbo mo fit to bi olodumare oba bura te ba fo isin to ba bi menu ma tu ni asiri gbogbo ohun te se laye ye mi o boro e ri e tun tun wi baba wa orun mi la e jo e tun ba mi tun wi mo nbo orun mi la e ba mi tun wi ẹgbọn tó pa bàbá ọrùn mi làwí wọn ní tẹ bá fọ èsì tí mùdírù bá fọ èsì abẹ́yìn ajá ẹ tẹ bá fọ èsì babaláwo ní tó bá bí àwọn nú àwọn atú àṣírí gbogbo tẹ gbáyé ṣe gbogbo tẹ adamọ alíà lórí adamọ alíà lórí mo ti máa ń sọ fún yín pé àwọn bàbá yẹn ọ̀rá yẹn ọkọ máa ń pa àwọn láǹfààní mo ti máa ń sọ àwọn èèyàn máa ń bú mi pé sáyé ti ṣe tu gbogbo èèyàn ní ìwúrà ẹ̀mú lọ́dọ̀ ti wọ wèrè ní ẹ orí ẹ̀ ti yí orí mi ò yí mo mọ tí mo wì I know what I'm doing mo mọ tó ṣe mi mo mọ tí mo ṣe mo ti sọ fún yín jọ ẹ gbà mí gbọ òun ni babaláwo ti sọ jáde pé tí mùdírù tán bá bèrè tó bá sọ a word òun á dẹ̀ tú àṣírí admin ẹ bọ́ sórí ibẹ̀ yẹn wèrè wà ń bẹ̀ tó ń comment tó ń ṣe shit ẹ block yẹ mi tí ìlera yẹ wọlé sí orí system yẹn bí mo ṣe wà yẹ babaláwo ẹ tún pún repeat ọ̀rọ̀ yẹn ẹ jọ sá. ẹyin na murusu ni n bẹ ibẹ yẹ kọ tẹ ẹ bá ti mọ tán níbi ẹgbà tọlọhun ẹgbà ta náà bí mo mọ ni ẹ dákẹ èyí tí mo dẹ́n sọ yìí olódùmarè ọba ń gbọ́ ṣẹ́gbọ́ mo fit tóbi olódùmarè ọba búra tẹ ẹ bá fọ ìsìn tó bá bí mi nú má tu ní àṣírí gbogbo ohun tẹ ẹ ṣe láyé. ẹ gbà mí o babaláwo ló tó challenge fún mùdírù yìí. la hawla wa la quwwata illa billahi al-aliyyil azim mi ò ní bá wọn ṣe bọ mọ èmi ò ní bá wọn ṣe bọ mọ àrímọlẹsẹ ara ẹ bọ ni èmi ò ní bá wọn ṣe bọ mọ gbètùgbètù ń kọ ara ẹ bọ ni. mùdírù kò lè ayé yín babaláwo ló wá ń ṣàkárá yín níta babaláwo ló wá ṣàkárá ẹ níta habib
ah babalawo lo wa tu challenge fun didi afa o ni pe ton ba bimu di uruda ton ba bi baba eda to ba to be ah esa baba baba wo run mi la ejo e ba mi tutun repeat e tun be tun repeat o ni ton ba bimu di uruda ohun fiti to bi olorun bura challenge ni o gbogbo yin mara kisa gbogbo yin mara kisa eti o dun yin o ti nkan ba cho challenge yen si emi pe Saidi Shitu ton ba bi baba eda abi ton ba bi ere repeat kini kan abi tu so kini kan tin ba se kini yen to de da mi loju tin ba se ma ni confirm ni mo se nigba kan ni ma so be ṣùgbọ́n tí n bá ṣe ma bọ́ta ma ní kò ní dá fún ẹkùn dáfáwọn bá bẹ́ẹ̀ kò ní dá fún ẹkùn dáfáwọn bá bẹ́ẹ̀ tó bá tún ta ò ní ṣe oríire ma ma gbé ṣépè mẹ́sàn-án mẹ́wàá ní báyìí látijọ́ ma ti ma ṣépè fún látijọ́ yẹn tí mo ti rí fídíò yẹn bọ́mùdí mọ́ríkàsì mọ́ ó wá sápamọ́ ó gọ àwọn ọmọ mọ́ríkàsì náà wá mọ́ gbogbo wọn ti mọ́ gbogbo wọn náà wá dákẹ́ àṣírí tú àṣírí ti tú àṣírí mùdírù àti ṣéwà dámọ̀gọ́ ti tú àwọn ẹlẹ́bọ̀ tí bá lẹ́lẹ́bọ̀ ni wọ́n máa ń bù mí ẹja tuntun gbọ́ bàbá wa ẹ repeat ọ̀rọ̀ yẹn bàbá wa ọ̀rúnmìlà ẹ repeat ọ̀rọ̀ yẹn. mo jáwé ibobẹ yẹn njọ tọrọ bá débẹ tẹ bá wà bí mi nípa ẹ má sọ nípa ẹ àwa náà jókòó ń bí a jókòó bàbá wa ń sọ̀rọ̀ yẹn lọ wọ́n wá ń sọ̀rọ̀ òdùdùwà wá láti ibìkan kò sí ohun tí ń jẹ́ lámúrúdu ẹ̀yìn ìnàmúrúsùn ni ń bẹ tẹ ẹ bá ti mọ tán níbi ẹgbà tọlọ́hún ẹgbà tàná bí mò ń mọ̀ ni ẹ dákẹ́. ó yá ọba tó challenge. èyí tí mo ń dẹ́n sọ yìí olódùmarè ọba ń gbọ́ mo fi tóbi olódùmarè ọba búra tẹ ẹ bá fọ ìsìn tó bá bí mi nú má tún ní àṣírí gbogbo ohun tẹ ẹ ṣe láyé. ṣe ti gbọ́rọ̀ ọlọ́run má má jẹ́ ń ṣe bọ̀ ọlọ́run má jẹ́ kẹ́ni bọ́dí lè dì mí mú láwọn báyìí o ọlọ́run gbogbo ti ma ṣe ọlọ́run mo fagbára wọ ọlọ́run bẹ́ẹ̀ rọ́bì látẹ̀jẹ̀ anífitnà tánlẹ̀lẹ̀ kọ́ọ̀mì zọlímìn wọnà jì ní ibi ráàmù tìkà mínà lè kọ́ọ̀mì zọlímìn mínà lè kọ́ọ̀mì mùsùlùkìn mínà lè kọ́ọ̀mì jàìlín kéèyàn tó challenge tó ní agbára báyìí sódìdí àgbààfà sódìdí jonathan president tó tó fún ní oon olórí olódò of gbogbo nàìjíríà kó wá tó challenge báyìí sí gbàm bó tó ń bá béèrè tuntun gbọ́ tuntun gbọ́ ó yìí pọ̀ ó pọ̀ ó bọ̀ tuntun gbọ́ tuntun gbọ́ tuntun gbọ́ tuntun gbọ́ tuntun gbọ́ tuntun gbọ́. wọ́n sọ̀rọ̀ yẹn lọ wọ́n wá ń sọ̀rọ̀ òdùdùwà wá láti ibìkan kò sí ohun tí ń jẹ́ lámúrúdu ẹ̀yìn ìnàmúrúsùn ni ń bẹ tẹ́ ẹ bá ti mọ̀ tán níbi ẹgbà tọlọ́hún ẹgbà tàná bí mò ń mọ̀ ni ẹ dákẹ́ èyí tí mo ń dẹ́n sọ yìí olódùmarè ọba ń gbọ́ mo fi tóbi olódùmarè ọba búra tẹ́ ẹ bá fọ ìsìn tó bá bí mi nú má tún ní àṣírí gbogbo ohun tẹ́ ẹ ṣe láyé. mùdírù ẹyin ìyá wa ẹyin bàbá wa mi ò rò pé mi tó ń bá wí mùdírù mọ́ríkàsì ni mò ń bọ̀ mo fẹ́ jẹ́ kẹ́rẹ́ ẹ̀ tó ń bá wí mùdírù ọmọ bàbá dámọ̀ màní bàbá wa babaláwo yìí ń bá wí àwọn màní babaláwo máa ń bá wí pé tó ń bá bí mùdírù dáa challenge ni o tó ń bá béèrè mùdírù mọ́ríkàsà babaláwo ni pé tó ń bá bí ẹrẹ babaláwo. babaláwo ní pé tó ń bá bí ẹrẹ tí ẹ pé 25 kan ni mo ń bọ mo fẹ́ gbé fọ́tò mùdírù jáde kẹ́bà lè mọ ẹni tó ń bá wí mùdírù mọ́ríkàsì tó ń bá wí rèé o ẹ máa rí o onítọ́ bá béèrè tó ń bá béèrè tó bá dá lójú pé tọkùnrin mùdírù mọ́ríkàsì tó ń bá wí tí babaláwo ń bá wí rèé o mùdírù mọ́ríkàsì tó ń bá wí rèé wọ́n ní tó ń bá béèrè babaláwo ló sọ bẹ́ẹ̀ o èmi kò bọ́ sọ ẹ̀bọ́ èmi ò lè Saidi Shitu mi ò tiẹ̀ lé wàláì mi ò tiẹ̀ lé babaláwo náà babaláwo ń bá mùdírù wí wọ́n ní tó ń bá bí da tó ń bá bí mùdírù babaláwo sọ pé tó ń bá bí mùdírù da kó sọ ọ̀rọ̀ kankan wọ́n á tú gbogbo àṣírí ẹ̀ tuntun gbọ́
tutun gbo lenu babalawo tutun gbo ma lo bebe o ma bebe o ma bebe o to ba bebe awa yi ma dole lori o ele to ti jade awa ma dimu soro yen lo won wa soro odudu awa lati bi kan ko si won tin je lamurudu eyin namurusu ni nbe te ba ti motan ni bi egba tolohun egba ta na bi mo mo ni dake e ti mo den so yi olodumare oba ngbo mo fit to bi olodumare oba bura te ba fo isin to ba bi menu ma tu ni asiri gbogbo ohun te se laye mo diru so ngbo so ngbo e mo markasi e wa asiri afa yin bo se tu e wa asiri mo diru bo se tu o gbe mo agbara kisa e pa e pe babalawo lo no ma tu asiri afa yin babalawo orun mi la ti to ba je pe ikonu awon afo ni sunna ni babalawo sakara bayin emi le gbe babalawo ise pe bi mo se wa yi wallahi mo le ni ko de da fun bo se wa yin ko de bire o tin to le se fe mi to ri pe mi o se koko emi o se ogun koko mi ni parastamo mi o logun koko to le mi o se bo mo le gbe se pe gbo ni kure o ni da fun e ko tin to le se fe mi Tell me, dear Bob Mamolo. Olorun ni alamtara ilalladhina yusakkuna anfusahum. Olorun wa nabi ba mi wa won to fora won mo pa won awon mo. Olorun ni balillahu yusakki man yasha. Olorun so pe ohun Olorun ba lo le fo ohun le fo awon eyin ohun lohun le fo yan mo to ba won Olorun. Wala yusilamuna fatila. Ohun de ni sabori ohun ni sabori teru kokan. Awa o so pa wa mo. Anele bo la fa yin elebo ni mudiru elebo. Asiri ti tu babalawo lo ntu lasiri lowo. Babalawo wa ntu mudiru markasi lasiri eyan mo markasi wa dake e wa se be pe gbo e wa lo wa aso every deity e deity otun e deity osi e wa se be pe pe ti yin ti di asiri afa yin tupele boni babalawo lo ntu lasiri lowo tutun gbo oyipo ton ma so babalawo so e to po but mo fe je ke gbo be yan dada ke gbo ye ni o eh mo tutun da pala seyin soro yen lo won wa nsoro odudu awa lati bi kan ko si won tin je lamurudu eyin namurusu ni nbe te ba ti motan ni bi egba tolohun egba ta na bi mo mo ni dake e ti mo den so yi olodumare oba ngbo mo fit to bi olodumare oba bura te ba fo isin to ba bi menu ma tu ni asiri gbogbo ohun te se laye se gboro o ma tu gbogbo asiri n te se ti mo diru se gbogbo ẹmọ markasi wa gbọ ile ẹdakẹ ọmọ ale markasi ni ẹni sọ ilẹ babalawo ọlọrun olódùmarè ṣe tún gbọ máa tún ní máa sọ gbogbo ibù máa sọ ìrìn àjò tẹ ẹ rìn kẹ tó dérí ipò tẹ wáyé. mo tún gbé ẹ tún gbọ yé babalawo ṣe pé àwọn sọ ìrìn àjò tí mo dérú markasi rìn ko to gun ori alefa se wa damo la haula wala quwata illa billahi alil azim babalawo abi mo sun ei yawa ei baba wa e ba mi type sibe se mo sun ni se mo ti jija babalawo so fun mọdiru markasi pe a ma tu asiri gbogbo nti se mo sun ni e ba mi kọ be ejo se mo sun ni o abi mo ti ji o no ma tu asiri gbogbo nti afa abibu se to fi dori oye se mi o gbọ débi báyìí tẹ̀tẹ̀lẹ̀ o irọ́ o
tombo e je nsoma yin die abi mo gbagba ku bo ni se ko mo lo ye voice e je gbagba eyin na murusun ni nbe te ba ti mo tan ni bi e gba t'Olorun e gba ta na bi mo mo ni e dake e ti mo den so yi Olodumare Oba ngbo mo fit to bi Olodumare Oba bura te ba fo isin to ba bi menu ma tu ni asiri gbogbo ohun te se laye ye Olorun Olodumare o ma soro mi ma tu ni ma so gbogbo ewu ma so irin ajo te rin ke to deri ipo te wa ye mo gbe o irin ajo wo la fa bibu rin irin ajo wo lorin abibu jewo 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 ka wa be ja nta jewo fa wa jewo fa wa o gbo tuntun alaji alaji sai no gbo won awon ma tu gbogbo asiri diru markas iwa ja awon to ma ba won gbo lo ma topinpin babalawo na o topinpin babalawo dada o iyen lo ma tu to se ka ma yin video yi je ni abi ka poju eto de bayi tori pe mi o fe proceed mo to ti di ose eh ya wa yin baba wa se kin continue tori mi travel mo travel to ba ti di eh mo travel mi fe so ba ti fe travel ko ma lo do de mi airport eh mo travel parti ta wa je ati je parti ati je parti eyan fi omo foko ni ale ti je parti emergency we wa ni mo wa fo parti mo nbere bere se ki ma ka se ka ma tu asiri lo abi ki ndake se ka fi okule ti dola about tula tori mo fe da won lukun kin to kin to round up se ko ma lo be abi ka stop tutun be gbo tutun gbo tutun gbo tutun gbo tutun gbo ah fun wo to gbo tele tele tutun gbo eyin na murusun ni nbe te ba ti mo tan ni bi e gba t'Olorun e gba ta na bi mo mo ni e dake eh e ti mo den so yi Olodumare Oba ngbo mo fit to bi Olodumare e wo okunrin yin bura pelu to da loju o da loju fi Olorun Oba se leri ni ah Habib Jack Mal yesi alunoka e wo bi te simu dirude abu apatira abese awo abu apatira oponu agbalagba to ni lakai lori tori wona ti daru si wona gban fun se bi eri bi te simu diru markas ni asiri mudiru wa ti tunzi de bi pa asiri se wa da mo nkan ti se kini o ti tu baba yi bo se nbura yi ni agbara oni agbara oni agba eyin na murusun ni nbe e ba wa share program yi mo follow won ba beyin ke de ma click like e ma click love mo fi internet mo ni lodo yin ni pa fun mi lowo ma send owo si mi ma click like click love tori to long mo follow won beyin e jo ke de ma ba wa share sori platform orisirisi ke ma gbo ah o ki gbogbo eyan gbo n to nsele nile aye yi mo fẹ gbogbo aye gbọ gbogbo aye la fẹ jẹ ko gbọ ẹgbọn ti mo wuye gbogbo aye la fẹ jẹ ko gbọrọ yi asiri se wa adamo atabi mo ma nso ngba yen ma nbu mi pe side situ o ti mu gboyo side situ o ti mu gboyo o ma nfẹ o fẹran wahala spiritually spiritually te ba wo won e ti ma mo pe awon eleyi won se t'Olorun irona pa won se t'Olorun ote l'Olorun ote lana bi irona pa mo ma so fun yin babalawo lo wa ko paya safa le mi nsin afa wa sapamo afa wa wa go o lo sapamo sinu wo ko be soro e gbo ba fa se nsakara mu diru ti babalawo nsakara mu diru markas omo abadamo e ba wa ma click like e ma share e jo e ma ba wa share asiri won ti tu te ba ti mo tan ni bi e gba t'Olorun e gba ta na bi mo mo ni e dake e ti mo den so yi Olodumare Oba ngbo Olodumare to bi Olodumare Oba bura
te ba fo isin to ba bi mi nu ma tu ni asiri gbogbo ohun te se laye sogboro olorun olodumare ye ma tu ni ma so gbogbo ibu ma so irin ajo te rin ke to deri ipo te waye ye abi bo so ti gbo gbogbo yin were te ntele leyin se ti gbo se ti gbo onu ma babalawo yi onu ma tu asiri gbogbo nti mu ti mo rika si se to fi dori oye odidi agbafa ten paru pa agbafa le yoruba asele body mo paru pa le bo lori awon afa le bo won ma nbu mi pe sai risi tu gbogbo yon le bo lodo ti babalawo lo wa nto asiri yin tansin babalawo eni so le agbo yin ma sori ajo ti baba yin tun rin ye ye edu nbe e ma so yen babalawo e ma so yen e ma tu asiri se wa demo nsin cha tu bo babalawo tun ni awon so irin ajo ti se wa damo rin o te ti wa o ga bayi lale babalawo se ba won fe so irin ajo ti se wa damo gan rin e ba wa ma click like babalawo lo so lowo o babalawo lo ta se lowo o babalawo lo tu ase lowo o babalawo se pe awon ma so irin ajo ti se wa damo gan gan se kini o to gan tun rin la hawla wala quwwata illa billahi al-aliyyil azim ah olohun olohun ma je nse bo olohun jo nti ma mu mi se bo olohun jo ma jo sele si mi olohun jo ma sha ila mi ma je ki n to je shiriku olohun ma je ki kan ti e wa nu eru mi olohun jo n to ma mu mi lo se bo iwo musulumi sadu ati e n to ma mu e se bo isoro to ma ba e to ma mu e lo sebo toru e lowo olohun iwo musulumi toru e o any nkan to le de any circumstances olohun ma je ki olohun jo mu fagbara wo olohun mo fi be wo olohun ma je ani soro to ma ti wa sebo ma je ani ara a be olohun jo la wa lebo baba la wo tu e bon to wi e je tun sumeyin pala o fe tu asiri Habibu debi pe awon a so irin ajo ti se wa damo gan to se kini se wa damo o ma so mi pele bo ni baba yen gbe ni ani o gbadun ere kan ni gbogbo yin ori yin o pe gbo la lenu baba la murusu ni nbe te ba ti mo tan ni bi e gba tolohun e gba ta na bi mo mo ni e dake e ti mo den so yi olodumare oba ngbo ko fit to bi olodumare oba bura te ba fo isin to ba bi mi nu ma tu ni asiri gbogbo ohun te se laye se ti gbo olorun olodumare ma tu ni ma so gbogbo ibu ma so irin ajo te rin ke to deri ipo te waye so tu gbo tuntun ma so irin ajo ti baba yin tun rin lelu seyin wa ta wa yi ni ye irin ajo ti se wa damo tu wa rin ni seyin se wa damo na 2 kilo wa de seyin kilo ninu islam se ti mo ma so pe se wa damo se wa damo kilo gbe mi ti kun e fi wu e nbu mi mo ni shiriku lo se eni ro ni eni mo nbu asiri ti tu ikun e to wu kilo wa se kilo wa de be kilo lo se ni seyin e je tutu be gbo pada mo sun meyin die e mo fe gbo si e jo e ma binu eyin na murusu ni nbe jo te ba ti mo tan ni bi e gba tolohun e gba ta na bi mo mo ni e dake eti mo den so yi olodumare oba ngbo ngbo fit to bi olodumare oba bura te ba fo isin to ba bi mi nu ma tu ni asiri gbogbo ohun te se laye la ilaha illa olorun olodumare la ilaha illa ma tu ni ma so gbogbo ibu ma so irin ajo te rin ke to deri ipo te waye subhanallah ma so irin ajo ti baba yin tun rin delu seyin wa ta wa yi nibi te waye baba yi se pe awon ma so rin ajo ti se wa damo gan rin ah eni sun ri be yin o ti ye mi se wa damo se nkan kan si markas ni e o according to ti baba yi so e ja gbo be yen ye ko ye mi rara ona ma so rin ajo ti se wa damo rin ta won baba so rin ajo yen mi o gboye e je e light eyin te leti meji
abi meta abi merin je ni e ba mi fi ti gbo ejo to ba bi mi nu ma tu ni asiri gbogbo ohun te se laye olorun olodumare ma tu ni ma so gbogbo ibu ma so irin ajo te rin ke to deri ipo te waye ma so ri ajo ti baba yi tun rin deru seyin wa ta wa yi nibi te waye kai gbon to so yi baba wa yi se pe baba wa orun mi lai won so wi pe baba wa apena boya oluwo abi kini kan won na ma so irin ajo ti se wa adamo gan wa rin ni seyin fun bi to wa yen la ni agege o lo se siriku si adamo o lo sogun ni seyin qurani o to mo qurani o to yin mo ebo lo tun ku se wa adamo ah la ilaha illallah no wonder ti o le condemn elebo asiri tu no wonder ti o le condemn elebo baba eni te ba po awon ni fun je tutugbo mo nbo e ma ti lo baba lawo eni suro je tutugbo je tutugbe lati be mo gbadu etan soro yen lo won wa nsoro odudu awa lati bi kan ko si won tin je lamurudu eyin na murusu ni nbe te ba ti mo tan ni bi egba tolohun egba ta na bi mo mo ni dake e po obo ni ta ti to ma gbo alaron la o e ti mo de so yi olodumare oba ngbo mo fi to bi olodumare oba bura te ba fo isin to ba bi mi nu ma tu ni asiri gbogbo ohun te se laye olorun olodumare eni suru ah okay mo ngbo ma tu ni ma so gbogbo ibu ma so irin ajo te rin ke to deri ipo te waye ma so ri ajo ti baba yin tun rin deru seyin wa ta wa yi nibi te waye egboro ti baba lawo so yi eleni you are a real madman on side you are a real madman se mi mo lo gba bala wa ni abi mo diro only you are a real madman emi ni yen bu only side shit to you are a real madman mo di block e se emi ni wa pe madman only side shit to you are a real madman mo di block e ko ma ba ko memo mi o se madman o gboro se wa damo tutugbo musumeyin ds musumeyin ds bo igba ta na bi mo ni dake e ti mo de so yi olodumare oba ngbo mo fit to bi olodumare oba bura te ba fo isin to ba bi mi nu ma tu ni asiri gbogbo ohun te se laye ye olorun olodumare so ngbo ma tu ni ma so gbogbo ibu ma so irin ajo te rin ke to deri ipo te waye so ti gbo ma so ri ajo ti baba yin tun rin deru seyin wa ta wa yi nibi te waye ah se wa adamu ki lo ri monu morcas ki lo se sibe adamu adamu ki la adamu se sibe adamu afigba to gbe bodi waju olohun o ti sogun no wonder ti esu ni kapa lori awon omo to bi na se le duro lori oro olohun o to ti o ba ti se bo ko le ni problem kokan bo se wa e to ba ti duro to olohun o le ni problem kini wo wi ni were ni side situ emi ni wo pe were ah se mi ni wo pe were okay mi o se were ma binu to ba ni pe were ni mi o se were odudu oro lo je ko da pe mo fe to bi enu se mi ni mo baba lawo ri ni abi mo ebe mo ni ki baba lawo ma to asiri se wa adamo ni egba to wi o ni baba lawo se pe o ma to asiri se wa adamo o tun ma to asiri o ma to asiri abib ta to ba babibu da gbo dada o ma ni mi ni o o ni pe nti se wa adamo tun se nkan si ori ile yen
asiri ti tu gbobe to ba bi menu ma tu ni asiri gbogbo ohun te se laye ye olorun olodumare e ma ti tu o e ma ti tu o ma tu ni ma so gbogbo ibu ma so irin ajo te rin ke to de ri ipo te waye kai babalawo ese so ma so rin ajo ti baba yin turi orunmila e jebure e jebure e ma ti tu orunmila e ba wa jebure e jebure mudiru e la ba yin bebe nsi o won fe tu asiri yin won ti e ti tu ni ko ni gba te ba so orunmila baba wo orunmila ko ni gba te ba so ba won ni to ma se film yen won ni e jebure kini kan o awo kini kan mi ranti ni baba yin ko orunmila e se suru e ma tu asiri ikoko obe niyan ikoko obe awon afa ile body mudiru markas te ba tu asiri yen mudiru markas emi wa nigeria o ta gba yin ba gbe ele ni lo arrest sai di situ so ti gba olorun ti fun mi ni isi ni Olorun ya ma sharali jinni wal insi ni statotun antan fusu min akitori samawati wal ardi fan fusu Olorun wa ni la tan fusuna illa bi sulton Olorun ti fun mi sulton o gbe ma lo e rin lori ile fo lori ofurufu Olorun ya ma sharali jinni wal insi ini statotu antan fusu min akitori samawati wal ardi olorun fan fusu olorun wa la tan fusuna illa bi sulton olorun ya mashara li jinni wal insi olorun eyin alijo nu teyan ya mashara li jinni gbogbo eyin alijo nu eyin alijo nu eyin eyan wal insi anjo nu teyan olorun wa ni ini statotu antan fusu min akitori samawati olorun to ba lete to ba nagbara lati ma fo min akitori samawati wal ardi to le ma fi fo nu furufu somo to le ma fi fo nu furufu somo to ba pa gbare gbe min akitori samawati wal ardi to le ma fi rin lori lele ti o se to ma mu ti koko ni sele olorun ni fan fusu donwo donwo olorun wa ni la tan fusu na o ni le fo la tan fusu na o ni le rin lori le la tan fusu na o ni le fo o ni le rin illa bi sulton afite mi olo baba yonda olo ti yonda ke ko gbo lo pale aye o ma ni so mo yen ni eni suru aba yin e je ka po gano o ni e kilo se e file ko ma lo e ko nso le o nso dodo ni ododo e ododo oro ko le lara yin ni saidi situ ki nso le ko de da luru ododo oro lo koro e file oro e ti koja be e file ko nso le ko nse were ododo oro ni o ko koro ni ododo oro ni o ko koro ni to e je ka e ja gbo ben siwaju die n bo o tun da pala seyin die ni o ka ba gbo ben dada eyin namurusu ni nbe te ba ti mo tan nibi egba tolohun egba ta na bi mo mo ni e dake e ti mo den so yi olodumare oba ngbo mo fit to bi olodumare oba bura te ba fo isin to ba bi menu ma tu ni asiri gbogbo ohun te se laye la haula wala olorun olodumare la ilaha illallah ma tu ni ma so gbogbo ibu ma so irin ajo te rin ke to de ri ipo te waye la haula wala quwata illa billah ma so irin ajo ti baba yin tun rin de lu seyin wa ta wa yi nibi te waye ah eyi to bi mi nuju laye ni pe baba wa nsoro baba wa nsoro pe won nsoro tan le yoruba won nsoro fa ah won nsoro fa se fa mo npa geography ah baba ile ni ju yin lenu lo kai won ti yan ba fi sanu eyan won le ni ah saidi se tu lapejuwe to e pe mi na lo ba won to nso ogun won so ogun fun mi wọ́n ni ah saidi situ o wa ń kọndẹ́mù ẹ lẹ́bọ̀ tó jẹ́ pàwọ́ àwọn aṣọ́gun fún ẹ ó ju ẹnu ẹ lọ ṣe bá ṣẹ́fà fún ẹ ó ju ẹnu ẹ lọ ṣe àtẹ́fà fún ẹ ni wà lọ tó àṣírí fanta ó ju ẹnu ẹ lọ ìtumọ̀ ẹ nìyẹn o
ojo enu e lo so a se fa fun en wa bota wa soro fe ma ba fe ma pin ka ifaleke lenu e agboye mo ti gboye ton eyin ya wa eyin baba wa mo ti ja yin ton afa afa wa si bo si bi je nja e ton nton wi niyan ti o ba mo afa abdul wa se bo si bi je nja e ton mudiru pe faleke ki lo pe faleke fun lodu awon en to ran lowo gbon to wi gbon ti baba lawo wi e ajo ti baba yin tun ri jeru seyin wa ta wa yi nibi te wa yi ma pe faleke mudiru e to bi mi nuju laye ni pe baba wa nsoro baba wa nsoro pe won nsoro tan le yoruba won nsoro fa won nsoro fa lenu se fa mo npa jo grabbing lenu baba ile ni ju yin lenu lo ah mudiru baba lawo lo ntu challenge yi mudiru ni pe ah ojo enu e lo so gbagbe ta fi pe le gbe si aye ti wo gan ni abibu lenu baba lawo ah oni da fun gbogbo en to ba don we o pelu mi emi momodu baba lawo ah en momodcast si ti baje o te ba ti soro lori oro yi aye yin ti baje mudiru momodcast to ba soro lori oro yi to ba soro ni ori oro yi aye e ma daru mudiru to ba soro ni ori oro yi oni kure oni sorire o gboro soro lori e ni o ele ti doro to gboro so o de to be to de so baba lawo o ba ni si fun e ma mo nbo mo nbo ba ri tawon kan wa nbo mo nbo je nsun meyin ma tuni ma so gbogbo ibu ma so irin ajo te rin ke to de ri ipo te wa yi ma so ri ajo ti baba yin tun ri de lu seyin wa ta wa yi nibi te wa yi la ilaha illallah se wa damo na se e to bi mi nuju laye ni pe baba wa nsoro pe won nsoro tan le yoruba won nsoro fa won nsoro fa kai se fa mo npa jo grabbing baba ile ni ju yin lenu lo mudiru so ba ni si fun e se o ba ri tawon kan wa wi pe ifa lo determine ile yoruba ifa lo determine inbo ni ile yoruba ta lo ni ile ifa o ta lo ni fa la ilaha illallah se fa mo geography ni o ko wa le lo ba bi ba ri oba ri ko si hun ti ba yin oyin ti ba yin oba yin ko si hun ti ba pa opa ti ba po ba pa ko si hun ti ba gbe ogbe ti ba gbe oba gbe ko si hun ti ba ru oru ti ba ru oba ru ko si hun ti ba kun okun ti ba kun oba kun ko si hun ti ba pin opin ti ba kun oba pin ko si hun ti ba si o se ti ba si oba se ko si hun ti ba je oje ba ri ni fa nile yoruba eni su babalawo gbogbo akawe afiwe te fi wo ra won fun ti ba mi o ba je ba mi o ni sun ti ba mi o ba sun ba mi o ni wo ti ba mi o ba wo ba mi o ni lo te wi yen ko ye mi mo fe gbo ye tori mi na fe ma lo fa won baba awon afa ele boy ni pe ti ba mi o ba je ba mi o ni sun ti ba mi o ba sun ba mi o ni we mo fe gbo dada mo nbo balawo a fe gbo be yi o mudiru pari oro e ki baba wa babalawo ye kon soro yen to bi ba ri oba ri ko si hun ti ba yin oyin ti ba yin oba yin ko si hun ti ba pa opa ti ba po ba pa ko si hun ti ba gbe ogbe ti ba gbe oba gbe ko si hun ti ba ru oru ti ba ru oba ru ko si hun ti ba kun okun ti ba kun oba kun ko si hun ti ba pin opin ti ba kun oba pin ko si hun ti ba si o se ti ba si oba se ko si hun ti ba je oje ba ri ni fa nile yoruba ko ti ye mi ko ti ye mi awon laruba wa te n wo se won ko se won mo yi pe mudiru mo tin be ki babalawo awo nla awo morikas mudiru awo morikas awo mudiru mo fi royo fun e o mo fi royo fun e mudiru morikas mo fi royo fun e ti ba
mo fi royo fun mudiru te ko di si ara ibayi ni mudiru mo fi royo fun mudiru mudiru mo ti fi royo fun mudiru markas ah ah se po won orin inu aye to yi abi orin inu aye to yi so gbo gbogbo iya wa e ba wa fi royo fun mudiru e fi royo fun baba mo fi royo baba o mo fi royo fun yin mudiru markas okunrin takun takun ah ah ifa atona ohun gbogbo ni o o awon oyibo won mo pe ifa atona ohun gbogbo ni ki le tun fe ko lohun o se fun yin laye yin e ma ma fenu rodu fa mu je je eni kan ni lo le comment o e gboro baba yin se pe laye yin mudiru baba lawo ni laye e ah ha olohun ah olohun ma je wo nkan mi leyin wo olohun olohun jo ma je wo nkan mi leyin wo olohun ma je se nkan mi leyin wo olohun olohun n to ma mu mi tu lo se bo olohun jo ma je se de se mi de mi pe ne bo lo ma ma de ro ba mi olohun jo olohun mo fa agbara wo olohun be ma je ki se bo olohun jo mo fa agbara wo lo nbe o le send e sori kini kon ma comment kon so pe kini emi e woju eyan lori ohun teyan ba nso to ba nto but tori eyan ba nso ohun ti o ba to a so fun pe ko to me mo gba gbogbo enu oni sese so ihun te so pe se fa mo geography yen eleyan ju yin lenu lo eyin la role baba adamu e sora yin e ma soru re mo laye yin ah subhanallah ifa lo te gbogbo le yoruba ah ile bi te joko te tin soro yen ifa lo te nbe ah subhanallah ah anabi muhammad bi oro ti mo ba lo tele anabi ni gbogbo nkan ti ba nbe lo yin opolopo ni nkan ti won se nile saudi ta nabi ta nabi cover de ni ojo te wa so oluwo ni bi mo so fun yin mo ni run melo oro to kunrin so ni agbara ah oro yin ni agbara de bi ko yin ogboro ma le defend di ha oro yin ni agbara ha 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 elebo lo wa sakara afa bi bu bayi ah eh ya wa yin baba wa mo fiti to bi olon be yin se ki pa program yi de ah ara mi o le gbe mo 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 ọ̀rọ̀ tí gbogbo yín ń wò bí ebi àwàdà yìí kò ń ṣàwàdà wà láì kò ń ṣe ọ̀rọ̀ àwàdà léléyìí ẹlẹ́bọ subhanallah ẹlẹ́bọ ló wá ń ṣakara òdìdí àfáàgbà. Ẹlẹ́bọ ló wá ń ṣakara odidi àfa àgbà ẹlẹ́bọ ah subhanallah má dápadà sẹ́yìn díẹ̀ torí ó ti dàrú mọ́ mi lójú. Àwọn ìgbà tàbí bí mò ń mọ̀ ni ẹ dákẹ́. Èyí tí mò ń dẹ́ ń sọ yìí olódùmarè ọba ń gbọ́. Mo fi tóbi olódùmarè ọba bọ́ ọ. Tẹ́ ẹ bá fọ ìsìn tó bá bí mi nú màá tún ní àṣírí gbogbo ohun tẹ́ ẹ ṣe láyé. Subhanallah. Ọlọ́run olódùmarè. Máa sọ gbogbo ibù máa sọ ìrìn àjò tẹ rìn kẹ tó dérí ipò tẹ wáyé máa sọ ìrìn àjò tí baba yín tún rìn dẹlu sẹyìn wa ta wà yìí níbi tẹ wáyé
se baba yen lo cho se fasi morkasi ni he la hawla wala quwwata illa billahi lazim eyi to bi mi nuju laye ni pe baba wa nsoro pe won soro tan le yoruba won soro fa won soro fa tori pe boya fa de na se fun won boya fa na fi se gbo nkan fun won eh ma se bo ma se bo ma se bo e ma se bo e ma se bo e duro tolohun eyan se fa mo npa jo gravin ah baba ile ni ju yin lenu lo la ile o ba le si fun e se o ba ri tawon kan wa wi pe ifa lo determine ile yoruba ifa lo determine inbo ni ile yoruba ta lo ni ile ifa o ta lo ni fa ah e ba wa share program e jo eyin ya wa eyin baba e ma ba wa share program mo fiti to bi olohun be yin e ba wa share ke ma click like ke share ka kire ko dodo gbogbo won odo gbogbo won ni ko de ah se wa damo mo so fun eyan pe baba yi oduro dede mo so be mo ni oduro dede ko sinu afa ko si monle olohun lare wallahi abibu omo e ko si nbe baba damo gogo ko ni spiritually ko ni monle olohun lara o kan mo kewu kewu o gbo laruba wa o ko gbo laruba se wa damo ko gbo laruba wa sugbon gbogbo to se ko ta ko tolohun un tolohun se lewo ko se lewo tori e lalejo nse control e anjo ni na lo ndamu mu e yi o lo ndamu niranu abibu yi lo se nwiwo o ko ma soro ti o ni baraka e mu anjo lo ndalamu tori nti baba ti toju bo omo na ti toju bo ru e se fa mo geography ti mo diru ba so pe se igba ifa mo mo kile npe geography ni ko le bu oni fancy to pe o ipele won niyan ton ta won ti lo iru emi le se emi le bu oni fa ko le da fun mo gbe oni fa ni kure on de bi won le ko sin ton le se ko ni da fun mo gbe yin ko sin de le se abe e ni kure se mi wa na je ma fun bude ruba ni mo tu repeat o ke ko ni da fun mo gbe yin arawo ati mo gbe yin oni fa ni kure to pe mi o ba won se mi o sogun mi o se okan mo ni confidence suba won ton ba won se won to be won to be to pe won ti won jo feru yo ni bi ba ri o ba ri ko si won ti ba yin oyin ti ba yin o ba yin ko si won ti ba pa opa ti ba po ba pa ko si won ti ba gbe ogbe ti ba gbe o ba gbe ko si won ti ba ru oru ti ba ru o ba ru ko si won ti ba kun okun ti ba kun o ba kun ko si won ti ba pin opin ti ba pin o ba pin ko si won ti ba si o se ti ba si o ba se ko si won ti ba je oje ba ri ni fa nile yoruba la haula wala quwwata illa billahi awon laruba wa te n wo se won ko se won mo yi pe ifa atona ohun gbogbo ni awon oyibo won mo pe ifa atona ohun gbogbo ni ki le tun fe ko lohun se fun yin laye yin e ma ma fenu rodu famu e woro ki ru eyan yi nowo si mudiru markas pe laye yin laye yin e mo to so to ba bi ere ni tumo to ba ti wa ni laye e ton ba bi ere to ba bi ere to dowo ah itumo ni e o itumo pe laye yin mi ni pe ton ba bi ere wo to dowo ma foju e won ma bo itumo ni e o ah olohun ma je ko pa npe e bo olohun n to ma mu mi se bo olohun jo mu mi sodo eni kan ni lo le comment o e le send e sori kini kon ma comment kon so pe kini emi e woju eyan lori ohun teyan ba nso to ba nto but tori eyan ba nso ohun ti o ba to a so fun pe ko to me mo n gba gbogbo enu oni sese so ihun te so pe se fa mo geography yen eleyan ju yin lenu lo eyin la role baba adamu e sora yin
e ma soru re mo laye yin kai e woro eyin la ro le baba damo e ma soru e mo laye yin ha admin se pe yin le lo siwere kon le to nbe bu yi te ti block block ti o se block we le kon bebu nbe latin kon gbogbo awon le tin fun lesi oni ah okunrin ibo se challenge challenge ni agbara o laye yin e ma tun soru e mo laye afenu rodu famu eni ka ni lo le comment o e le send e sori kini kon ma comment kon so pe kini emi e woju eyan lori ohun teyan ba nso to ba nto but tori eyan ba nso ohun ti o ba to a so fun pe ko to me mo gba gbogbo enu oni sese so ihun te so pe se fa mo geography yen eleyan ju yin lenu lo eyin la ro le baba adamu e sora yin e ma soru re mo laye yin je ifa lo te gbogbo le yoruba ile bi te joko te tin soro yen ifa lo te nbe e gba mi o ifa lo tu te morcas ifa lo te morcas la hawla wala quwwata eyan mo morcas gbo abi fe se pe gbo ni se ti yin din babalawo so pe ifa lo te morcas babara wo lo so be o tutun gbo pe ifa lo te morcas do se wa da mo ti se se ko no gbogbo ni kile tu fe ko lohun se fun yin laye yin e ma ma fenu rodu famu eni ka ni lo le comment o e le send e sori kini kon ma comment kon so pe kini emi e woju eyan lori ohun teyan ba nso to ba nto but tori eyan ba nso ohun ti o ba to a so fun pe ko to me mo gba gbogbo enu oni sese so ihun te so pe se fa mo geography yen eleyan ju yin lenu lo ye eyin la ro le baba adamu e sora yin e ma soru re mo laye yin ye ifa lo te gbogbo le yoruba ile bi te joko te tin soro yen ifa lo te nbe ye morcas morcas agege ifa lo te nbe aje e fe ka ma block gbogbo yin ni okay mo tin block gbogbo yin lo nsan gbogbo yin were ten se jaja ti e mo block yin mo block gbogbo yin lo ni o e gbo ni so anabi muhammad bi oro ti mo ba lo tele anabi ni gbogbo nkan ti ba nbe lo yin opolopo ni nkan ti won se ni le saudi ta nabi ta mi nabi kofade ni ojo te wa soro oluwo ni bi mo so fun yin mo ni irun melo la nabi ibrahim ki irun melo se ri gbogbo oro ti baba yi so ti babalawo yi so gbogbo eko ni elomi o get a message ti emi n pass message ti emi n pass ni pe se wa adamo ki lo kan se wa adamo pelawon elebo okunrin ni ohun ma tu asiri se wa adamo fun awon kan to se sinu ogba yen se tin dun eni iwo to comment o bebu so mo po so pe se wa adamo na se bo ni mo pe n ton so niyan pe o mi ni eni pe se wa adamo kan se bo àwọn ọ̀rọ̀ tó fẹ́ máa sọ ń sìn irú mi ò gbà ẹ wọlé wórówóró ni ẹ. ni ànábì ẹyin yakubu kí ànábì mò ń mọ̀ lọ́lọ́run fi rún rán ìjọ ta bá tún débẹ̀ ní a sọ fúnra wa pé rọ́ni jẹ́ bẹ́ẹ̀. ẹ babaláwo ọ̀rọ̀ tẹ sọ yẹn ó jẹnu yín lọ pé irọ́ ló ń jẹrun babaláwo ọ̀rọ̀ tẹ sọ yẹn ó jẹnu yín lọ ṣe ti gbọ́ yìí tẹ sọ yẹn ojú ẹnu yín lọ ẹ má tún sọ bẹẹ mọ láyé yín tẹ máa fi kú tẹ ẹ bá fẹ ṣe orí burúkú babaláwo pé irọ́ ló ń jẹ́rùn tẹ ẹ bá ti fẹ ṣe orí burúkú babaláwo tẹ ẹ bá ti fẹ ṣe orí burúkú àwọ sínú aláwo àwọ òde ṣoògùn tẹ ẹ bá ti fẹ ṣe orí burúkú táyé yóò bá ti fẹ bàjẹ́ ẹ má tuntun pé irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ mọ́ ló ń jẹ́ ìrun tá à ń pín yẹn tẹ́ ẹ bá ti fẹ́ ṣe orí burúkú
se ti bo mi e ma tun so ko tun gbona ja lenu lenu yin mo pe irorun jeun gbogbo awon alejo nu yin te nlo aya kan wa ti ma fi le gbogbo won jina si e sa ko ni je mo se ti bo mi confirm oni emi oni pe eyan kokoko ko ba mi se emi ni kan ni laye yin te ma fi ku e ma tun so be mu eni ku re fun te wi yen oni da fun yin mo tro challenge sin ni o ke ba le mo pe mi gan emi o emi o n sara won o eni ku ni da fun yin babalawo fun te wi yen ta nabi ta mi nabi cover de ni ojo te wa soro oluwo ni bi mo so fun yin my dear me defend awon abibu mi o defend di baba dama o tori mo mo pele ball awon islam ni mo defend ni mo defend fun te wi yen pe e so pe ni pe ero ni run ko ni da fun yin fun te wi yen ko ni da fun yen ki lo je bo ko ni da fun yin ko ni da fun yin fun to wi yen o ni kure pa tun so mo laye ye to ma bi jai laye pe ero ni run je ko ri ye pe mo ni run melo la nabi ibrahim ki irun melo ni anabi eyin yakubu ki anabi muhammad ọlọrun fi irun ran ijọba ba tun de be ni a so fun ra wa pe ro ni je be se gboro ba won baba wa ba je ba ma tu oro yen so mo to ma bi jade laye to ba tun turu e so wa ka ba mo are gbogbo to ba nsa o ni je mo the isn't lie confirm ni mo so fun emi o nsa won afa bibu awon se wa damo elebo ti o duro dede o mi o si nbe ma ka mi mo won mi o si lara won mo challenge e ni gbogbo to nsa mo promise ye gbogbo awon ajo ni oni ise fun e mo oni da fun e tutu so pe iro lo nje run to ba tutu so wallahi tin ba don wo ko pe mi lo lori omo ale gbogbo awon gbogbo ti se to ba nsa oni je mo awon ajo to ise fun oni ise fun e mo wa ma sa ko ni je mo to ba tun repeat e to ba to be tun repeat gbogbo awon ajo to ise fun e ma sa lo tin ba do wo kaye mi ma da tutu do wo toro yen so abalawo tenu won wo awon omo kekeke baba ni suru den sun meyin fun e ko ba le mo pe o jura won lo ni o nse awon elebo awon afẹ elebo o ti irun melo ni anabi eyin yakubu ki anabi muhammad ọlọrun fi irun ran ijọba ba tun de be ni a so fun ra wa pe ro ni je be jo ngboro ba won baba wa ba je baba lawo tenu won wo awon omo kekeke baba lari wo la wa tenu awon baba ti ba wo te pe won fe so won hide won fe to asiri alariwo ni e to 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 asiri awon to ba wa se bo lodo yin ṣùgbọ́n má tọ ọbọ inú islam wa torí àwọn ẹlẹ́bọ tó wá bá yín má ti ọwọ́ bọ inú islam títí wa torí àwọn ẹlẹ́bọ tó wá bá yín ṣó ti gbọ́ tó bá fẹ́ bú àwọn mùdírù tó fẹ́ tú àṣírí wọn tú má wá ti ọwọ́ bọ inú ẹ̀sìn títí wa pé irú ọlẹ́lẹ́ òní kúre fún tó sọ yẹn má tún sọmọ má fi jáde láyé bàbá láriwo náà là wá wọn ṣe ẹyin wọn ṣàṣàfà mọ́ríwá wọn ṣàṣàfà mọ́ríwá wọn ṣàṣàfà mọ́ríwá anabi ò tí ì dé anabi ò tí ì dé tóbìnrin yẹn fi bímọ tí ò fi rómi tí ò fún tó wá ń pọ̀ ṣẹ̀ṣẹ̀ káàkiri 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 kì í ṣe pé láìláì lànláwù ní sọ kì í ṣe pé ń ṣe pọ́ mú wọn mọ́dún rọ̀ṣúlù láàyè é kọ ohun tí wọ́n ń sìn nígbà náà ló ń pè kómi ó tó ṣẹ́ ní gbẹnu ẹ sọhun woroworo ló ń wù orúkọ tó ń sìn kí ló ń sìn tó ṣán ti ṣẹbọ mọ ká ṣán ti kọ́ kàbà ni olódò n tí mo fi sọ pé má tọ ọ bọnú ẹsìn wa kó má bàa kọ àbùkù ṣó gbọ́ babaláwo má tì ọ bọnú ẹsìn wa kó má bàa ṣe kíni kó má bàa kọ àbùkù wàá tẹ́láyé wàá gbọ́njọ́ gbèdé àlìkíyàmọ́ wàá ṣe ẹ̀sìn gidi ni o ṣó ti gbọ́ má tún rí pìtì ẹ̀ mọ ò mọ sọ fún ẹ má tuntun repeat mọ tó bá wá ṣagídí tó fẹ́ má tún repeat wàá kábàámọ́ rẹ mo promise yẹ tó dẹ̀ ní like yẹ.
mon bo mon unblock yi awon eyan kan ti won se mistake blocking ma to repeat mo o yes omo teyin so do mi bi se bi se mi leni ngba na bi bi anabi ri won so tan fa na bi anabi ri pe ah a je pe olohun feran le wa yi omo kekere ji fese gbo le nbi ti o so mi omi si se anabi ka po omo gbogbo oku ese teyin lo se moka ni anabi lo ka mo anabi lo ka mo abi ma to bonu esin wa to fe so woro woro e ma so woro woro e lo to fe se jaja ti e ma ti owo bonu esin wa to ba ti fe kan abuku babalawo soro to asiri awon were ti won se won run to asiri won ma to asiri won lo bo ma to bonu esin wa anabi ta po mo ni abi mo bi yin sa anabi ti de ngba na te ba kijimo loni e wo yi awon anabi te da ko ta anabi ba rodu gbogbo se won seyin o ma ki seyin o ma so anabi o rodu sugbo ki lo de ti ma se yoruba eyin na eloyo le ti se wa e wa lo pa won awon oyo won tule lodo awon kan ni won tun tule nbi kan awon be yen tu ko to kun ayo ati ba awon e ma binu mo bad mi soro ni pe ko dele ko block eyan kan ni to nse were nbe la te kan anabi bi anabi ri won so tan fa anabi anabi ri pe ah a je pe olohun feran le wa yi omo kekere ji fese gbo le nbi ti o so mi omi si se anabi ka po omo gbogbo oku ese te lo se moka ni gbedun en sohun anabi ka po omo ni sha anabi lo ka abi mo bi yin sa anabi ti de ngba na gba ti o ti de nkan sohun lo wa ohun lo wa pa se esin ma soro esin wa anabi ko lo ka mo olorun lo gbe le se o ti gbo ma to bo nu esin wa babalawo ma to bo nu esin wa se o ti gbo ohun to ba mo ma so ohun to ba mo ma ferun si to ba le ferun si o le ka buku lati be te ba kijimo loni e wo yi awon anabi te da ko ta anabi ba rodu gbogbo se won seyin o ma ki seyin o ma so anabi o rodu sugbo ki lo de ti ma se yoruba eyin na eloyo le ti se wa e wa lo pa won awon oyo won tule lodo awon kan ni won tun tule nbi kan awon be yen tu ko to kun ayo ati ba awon oro ti o da ka si waju o ma so ni o gbogbo awon to joko legbe yin tun an so pe la iwon o mo yi pe ngbi awon wogbo ni be ni tabi ki won mo ki la kaye won ma pe be ni le fi n lo so tan ru tan be e wa n lo so pe down dawa kan na lodu ati wa oba won kan fe ki lo de ti won ba so pe lolu loru le lato le kadiri anabi lo si oju sanmo asia la wa paru ti won ba ni keke na lo gbe le ja lo sorun gbogbo yin ese haleluya ti won ba wa so tan yoruba e tako seyin o niran ni eyin o niran la kaye ti yin o pe ni to fi je pe ran ti wa le ma tako gbogbo gba awa tolohun dadaada ju awa tolohun se logo ju awa tolohun de lola ju e wa ma ba ogbo nkan yoruba je eyin awon kini te so yan se wa bib die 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 mi o so pe ke ma fesin o te ba fesin sin wa nle temi ni o fun yin tori pe bomo kekere o ba baitan o ni lati ba aroba aroba ni baba atan lati jo ta won saidi si tu te n soro awo o dasi ni a dasi won soro won su awon oro kan to jododo ododo wa nbe ewo lo jero won su awon oro kan to jododo awo o dasi won sa awon kan to jero a dasi awa na do nbe babalawo oni lati jo ta won saidi si tu te n soro eyin o dasi ni okay ono so awon kan to jododo won so awon kan to jero ewo lo jero mo fe ko so e to nje ero fun mi o babalawo ase awon eyan ti ase awon babalawo na ti gbo lo tan wi je tun be da pada seyin ewo lo jero nbe babalawo mo fe ko so jade mi o so pe ke ma fesin o te ba fesin sin wa nle ewo lo jero temi ni o fun yi se pe babalawo na gboro ti wa na o we no babalawo n gbo
orisisi babalawo lo ma wa lori program wa ati pe kan si islam njo kan sugbon babalawo yi wa so pe lajo tawon saidi awon mi wa nu awon ro tawon saidi si tu ma nso to jododo awon mi wa to jero mo fe ri to jero mo fe ko njo to ba ti fe face to ba ti fe fo to ba ti fe fo esi babalawo njo to ba ti fe fo esi so yi to jero mo fe riro to bo mo kekere o baba itan o ni lati ba aroba aroba ni baba atan so ton fun mujiru ko lati jo ta won saidi si tu se nsoro awo odasi ni adasi won nsoro won su awon oro kan to jododo won su awon oro kan to jododo awo odasi won su awon kan to jero adasi awa na mo to wa je pe ni Nigeria ta wa yi tayin kan ba ti ri je ndi ibaje ti won ta won omo ti yin gbadun ta won yawo yin gbadun tayin sunun rorun to ye pe lu te ba ti fe lo le nlo awon were tin tele yin na ma ke se wa travel lo ni eyin ori bi lo o awon were eyin oni fokan ba le o won a ma so pe eyin gba fọlọhun se gbogbo ohun se wa bibu ko jọ laye se gbogbo eyin te se ta se eyin ri ko jọ laye se ri ko jọ se wa bibu wa ma so se wa bibu wa so leti gbogbo aye pe kini fa njo te ba tun so be njo te ba tun so be gbogbo orin te rin dori mumbari te wa yen ma so ye abib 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 omo babalawo afa omo afa babalawo abib omo babalawo afa omo afa babalawo sogbon ti okunrin yi nwi oni pe njo to ba tu repeat oro to so yen abib abalawo so fun pe njo to ba tu repeat oro yen won a tu gbogbo asiri e lenu babalawo eyan mo markas gbogbo eyan mo marakisa gbogbo yin de gbo ki le se e dake sibe gbogbo ẹmọ markas ẹ gbọ́rọ̀ tọkùnrin sọ ẹ dẹ̀ dákẹ́ síbẹ̀ gbogbo yín dákẹ́ síbẹ̀ bẹ́ẹ̀ ṣe ń gbọ́ gbogbo yín dẹ̀ dákẹ́ ẹ wò pé kó má lọ tún àṣírí àfa wa o àfa yín ti yàgbẹ́ sí pint ìgbẹ́ yẹn ti rùn ádámọ̀ ti yàgbẹ́ sí pint tútùngbọ́ oyin gbadun tẹyin sunun rọrun tọ ye pe lu te ba ti fe lo le nlo awon were tin tele yin na ma ke se wa travel lo ni eyin ori bi lo o eyin oni fokan ba le o won a ma so pe eyin gba fọlọhun se gbogbo ohun se wa bibu ko jọ laye se gbogbo eyin te se ta se eyin ri ko jọ laye se ri ko jọ se wa bibu wa ma so se wa bibu wa so leti gbogbo aye pe kini fa njo te ba tun so be njo te ba tun so be gbogbo orin tẹ rin dori mumbari tẹ wa yen ma so sogboro abibu nisu iwo ponu ti iwo ko be pe stop calling she kadamo ta ni she wadamo jaku jaku yin abori abori e buru ni she wadamo elebo abo gbon tokunrin so ni mo ti ma pe elebo ti pe ma nbu mi she be elebo elebo lo tu asiri yi mo ti ma se pe okunrin yi ko simole olohun adamo ite ma so e ko simole olohun lara adamo ko n se ni olohun se elebo ni mo ti ma so babala oluwa n tu asiri nta n se pe tabi bo ba sora won a tu gba asiri se wadamo se gbangba ni wo wa lo n ko be ko stop calling se wadamo ko ni kure iwo gan to n soro o ni kure ri yin bu gbon ti babalawo tu o challenge si ya bibu jare onigbo to ba bida ko tun repeat e oyin gbadun tẹyin sunun rọrun tọ ye pe lu te ba ti fe lo le nlo awon were tin tele yin na ma ke se wa travel lo ni eyin ori bi lo o eyin oni fokan ba le o won a ma so pe eyin gba fọlọhun se gbogbo ohun se wa bibu ko jọ laye se gbogbo eyin te se ta se eyin ri ko jọ laye se ri ko jọ se wa bibu wa ma so se wa bibu wa so leti gbogbo aye pe kini fa njo te ba tun so be leti gbogbo aye won ni se wa bibu ṣé wàá bíbu wa ń sọ ló létí gbogbo ayé ọ̀tọ̀ ni tó ń ṣe lẹ́yìn ò gbọ́ yorùbá ṣé wàá bíbu ọ̀tọ̀ ni tó ń ṣe lẹ́yìn ọ̀tọ̀ ni tó ń sọ létí ayé ṣé wàá bíbu ń sọ lẹ́yìn
ogbo se wa bibu oto ni to nse leyin oto ni to wo lo nse leyin oto ni to nso fun ni gbangba se wa bibu nso leju loju gbogbo aye to le je po ni to nse leyin ah e ogbo yo baye e je sun me je ka gbo beyin e je agboye mo nbo gboye won ta won kan to je ro adasi awa na mo se suru jari yen ko la nso iwo la so to je ro to wa je pe ni Nigeria ta wa yi teyin kan ba tin ri je ndi ibaje ti won ta won omo ti yin gbadun ta won yawo yin gbadun teyin sunrun rorun to je pe ilu te ba ti fe lo le nlo awon were tin tele yin na ma ke se wa travel loni eyin ori bi lo o eyin oni fokan ba le o won wa ma so pe eyin gba fọlọhun se gbogbo ohun se wa bibu kojo laye se gbogbo eyin se ah seyin ri kojo laye se ri kojo se wa bibu wa ma so pe se wa bibu wa so leti gbogbo aye pe gboye se wa bibu nso leti gbogbo aye oto ni to nso leyin o wa nso leti gbogbo aye pe kini o kini fa njo te ba tun so be njo te ba tun so won so awon oro kan to jododo awon odasi won so awon kan to jero adasi awa na mo to wa je pe ni Nigeria ta wa yi teyin kan ba tin ri je ndi ibaje ti won ta won omo ti yin gbadun ta won yawo yin gbadun teyin sunrun rorun to je pe ilu te ba ti fe lo le nlo awon were tin tele yin na ma ke se wa travel loni eyin ori bi lo o awon were re ni won eyin oni fokan ba le o won wa ma so pe eyin gba fọlọhun se gbogbo ohun se wa bibu kojo laye se gbogbo eyin se ah seyin ri kojo laye o ri kojo were ni won o se ri kojo ori kojo se wa bibu wa ma so se wa bibu wa so leti gbogbo aye pe kini fa njo te ba tun so be njo te ba tun so be gbogbo orin te rin dori mo bari te wa yen ma so kai gbogbo orin njo ta o ti won na bibu nsin o abib oripo tokunrin abib omo abadamo challenge re o njo to ba tun so be to ba tun condemn fa gbogbo irin ajo to rin to fi debi to wa yen won ti se 22 eya fa le yoba se le bo alu ki nba ko lorun abib tori ko ki n safa eni ti ba tori to tun pon abib le olori buruku lo ni ton babalawo ti throw challenge si babalawo lo throw challenge si abib nsin pe nijo to ba tun repeat statement to so yen jade lenu e njo to ba tun donwo to ba lo sese donwo ti woro yen ba sese tun jade lenu e a se bayi gbon ti babalawo wi fun e babalawo lo gba won ni yen o babalawo babalawo se wa bibu wa ma so se wa bibu wa so leti gbogbo aye pe kini fa njo te ba tun so be njo te ba tun so be gbogbo orin te rin dori mo bari te wa yen ma so ah la ilaha illa allah ah lo ma fi wa sesin esin aye de abibu esin lo de be yi omo abadamo esin lo de yi sori àwọn ajá yín tó máa ń bá yín gbó tó bá ṣèṣì lọ sọ̀rọ̀ wọ́n fẹ́ bá tiẹ̀ jẹ́ ni o tètè pé wọ́n o àwọn ajá yín tó máa ń bẹ gbó especially wèrè tó wà lamẹ́ríkà ọ̀dẹ̀ tó bá lọ sọ̀rọ̀ lórí ayé ẹ̀ bàjẹ́ ni tó bá lọ bú abaláwo ìyẹn máa tó àṣírí ẹ̀ sírètì ni tètè pé ọ̀pọ̀ pé òun ò nífẹ̀ẹ́ àbí wèrè tó wà lamẹ́ríkà ò nífẹ̀ẹ́ o tẹ̀ ti kó láfa lọ́dọ̀ mi ná o ti ò ń ṣáfa àwọn ajú mi mọ́ adamu gọba bẹẹ kò ń ṣàfà àwọn ajú mi mọ tó rán sí pé ifá lẹ fi tẹ bẹẹ dúró ibi tẹ bá lẹ ti fifá tẹ dúró no wonder tí mò ń kéwù bẹẹ tí mi ò mọ kéwù no wonder tí mi ò mọ kéwù torí mọlẹ ara mi ò dúró no wonder tí mi ò mọ kéwù mo kéwù bẹẹ mi ò mọ kéwù no wonder jẹ pe spiritually ẹmi mi o duro mi mo ti mo wa se lagege mo ti debe tan mo wo pe ah se ki wa ku oni no wonder
ngbato won se jaga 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 ngbato ngbata bi bu wa ntako sunu ara bi mo ni ah lori buku lele ile won se ni olohun njo to wa lo beru oni yan kan fe sa so nto gbe mi ko nbe ni pe ah ele bo la won ele jari mi o si ni bayi mo nto gbe mi ko mo ka sin ele bo ni mi o duro teyin mo mo ba te mi lo nto gbe mi ko mo ka sin wallahi to gbe mi ko nbe ni e wa woran asiri wa ntunsin ase siri ku le fi pe le morcas ase bo le fi pe le morcas yin ah olohun ma ja sori buruku o se wa damo nto fi pe le kiri nto fi pe ipele oro la o le se wa damo won to fi pe le morcas ah lo ma ja sori buruku e ja ma gboro babalawo lo e sora yin o kai eyin soju lore te wa te ba ti mo pe yo ko nbe o beta ke pa camera yi ma ni to wonu awon en to ma awon to wa report to wa record jare awon to wa record ma ni to wonu pe ka e ba ti ni play si gbagba e ya mo gbe camera yin ke ma lo sugbon to wa pe fe ma play ma ma yan wonu pe e gbudo play si gbagba ni o n to n fe ni yan o ma so dodo ifani aso ti to ifani aso dodo puro puro ni ku soju eru sikasika ni oku ni unnecessary so to se o to nikan ni oku sinu ko si de won fe yin tagun le segi leke ara mi ododo ni eja ma si iyan to ba so to ni mo le ogbe bibeli ni gbogbo aiso dodo laye ese ni alquran ni bododo ba koro to juwo lo oni e so o e so ra yin o e ma ma so ru re sawun ni sese won kini fa si fa mojo gravin ipele yin ko to kan baba adamu baba to bi baba adamu se won o dede fari gbogbo won te ni lo ni te mi so la ni na ngba to gun de ngba kan awo ni ti de beyin si oni bi te de tori awon kan ke ke ngba to gun de la ilaha illa allah ngba to gun de wa ba se wa adamu ja gbo be dada baba to bi se wa da mo gan na se siriku ni e ah no wonder no wonder ja gbo ye soju lore te wa te ba ti mo pe yo ko nbe o beta ke pa camera yi e won nipa o te ni ma so dodo ifani aso ti to ifani aso dodo puro puro ni ku soju eru sikasika ni oku ni unnecessary so to se o to nikan ni oku sinu ko si de won fe yin tagun le segi leke ara mi ododo ni eja ma si iyan to ba so to ni mo le ogbe bibeli ni gbogbo aiso dodo laye ese ni alquran ni bododo ba koro to juwo lo oni e so ra yin o e ma ma so ru re sawun ni sese won kai kini fa si fa mojo gravin ipele yin ko to kan baba adamu baba to bi baba adamu se won o dede fari je se ti gboye eyin olori buruku tẹmani baba ṣe wa adamu afa ni oun na ti tu aṣiri ti n tu yẹn pe oun na lọ oun na dede fa baba to bi ṣe wa adamu ọkunrin tu gbogbo di tan ni o ti baye ṣe wa adamu jẹ o ṣe wa adamu jẹ n ṣafa ọkunrin ti bagbese aye ṣe wa adamu jẹ o pe ṣe wa adamu adamu yin yẹn aṣẹ muṣiriku ni. Adandawa gbogbo ohun tẹ ni lónìí tẹ mi sọ lánìí na ngba to gun de ngba kan awo ni ti de beyin si oni bi nigba to gun de ngba kan baba wa orun mi la so pe nigba ti ogun de nigba kan e ja gbo bayan pada enu suru ẹ jà gbọ. Kó tó kan baba adamu baba tó bí baba adamu ṣé wọn ò dédìí fari. Ó débẹ̀ ó débẹ̀ ọ̀rúnmìlà ó débẹ̀ ó débẹ̀ ẹlẹ́bọ ni wọn àwa gan sọ ẹlẹ́bọ ni wọn ìpìlẹ̀ ṣé wàá dàmú ẹ̀bọ ni wọn gbọ́ ẹlẹ́bọ ọmọ àbíbù náà ẹlẹ́bọ ni òun lẹ̀ ń wí yẹn baba wa ọ̀rúnmìlà ṣùgbọ́n ẹ má tọ́ ọbọ ní islam wa ẹ má kẹ́ má bàa kàn bùkù. Gbogbo ohun tẹ ní lónìí tẹ mi sọ lánìí na ngba to gun de ngba kan awo ni ti de beyin e ma ti de si oni bi te de tori awon kan e so ra yin e ma ma so ru ma
nigba to gun de ngba kan nibo le lo tutu be e gbo nigba to gun de ngba kan nibo le lo habib seun kini fa se fa mojo gravin ipinle yin ko to kan baba adamu baba to bi baba adamu se won o de di fari o de be elebo ni o de be gbogbo ohun te ni lo ni te bi so la ni na ngba to gun de ngba kan awo ni ti de be yin si oni bi te de tori awon kan e sora yin e ma ma so ru re mo te ba so gbogbo e ti wa nle e da habib o to afa to ba tokunrin wa bota lola wa korodu fun pe emi wa bura e eyin omo america staffa yin o ba ti le bura pe won o ki nse lebo ko ni se orire o eyin te telegun e ni se orire o se wa da mo gan lona orun ko ni kure o bo se kure yen ko ni sunre o bo se ku yen ko ni sunre o ase lebo ni babalawo lo tu lasiri yi o emi ko ni mo tu o bi se wa da mo se ku yen ta bibu ba wa clear re ni gbangba mo won ki se lebo iro lo npa mo mu o ko ni da fun o se wa da mo baba yin gan ni ko ni ona wo inna lo ma se kewu ni o to gba ti babalawo n so npa yin o lo ma tu ase ni se wa da mo o de ti ntu o ni pele se wa da mo siriku ni bo ko to kan baba adamu baba to bi baba adamu se won o de di fari kai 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 gbogbo ohun te ni lo ni te bi so la ni na ngba to gun de ngba kan awo ni ti de be yen ngba to gun de ngba kan babalawo so pe a ni ti de be yen aba nje mo sa yin lete ti ni yen soshi a tu gbogbo e sita kan ba bi adamu da ko soro abibu da ton ba bire ko so e word awon tu lasiri ohun lo so yen si oni bi te de tori awon kan e sora yin e ma ma so ru re mo te ba so gbogbo e ti wa nle e da mi lohun ki n gbo ki won o ni pe te o sire le mi se o babalawo ni pe eyan da mi e da mi lohun ko n gbo e da won lohun ko n gbo yo babalawo wa o wa dey ti o si ologun na gbogbo di award to le ba mi soro e ma pase awon anjonu pelu qura aya qurani ni ma lo awon aya ko wa nu qurani je pe ma fi ko gbogbo awon anjonu e ti o ni sise fun mo to ropo ojo ologun ko ni sise fun e iwa fa elebo ko ni sise fun e to ba je babalawo abo jala fa elebo àwọn ayà kan wà nù kúránì tó bá ka gbogbo àwọn àlejò inú ẹ o máa àrẹ́sìtì wọn ó wà nù kúránì ṣùgbọ́n ẹ̀gbá gbọ́ olórí burúkú ni ẹ̀gbá gbọ́ ayà kan wà nù kúránì tẹ́lẹ̀ fi kó gbogbo àwọn àlejò inú ẹ kó lọ́dọ̀ ẹ tí ò lè jẹ́ fún mọ́ kò sí kó ṣọṣẹ àwúre fún yàn kò ní jẹ kó ṣọṣẹ ìtajà kò ní jẹ ṣùgbọ́n ẹ̀yin kò ní jẹ́ fẹ́yìn wàláyà zidu sọ́ọ̀lì mìíràn ilà xasàrọ̀ kò ní jẹ́ fún gbogbo ẹ̀yin marakisa tó lẹ́lẹ́ bọ́ ni ẹ bá wa ṣíà programu yìí ẹ máa click like kẹ́lẹ́ máa show love ẹ̀yin ìyá wa ẹ̀yin bàbá wa ẹ máa bá wa click like kẹ́lẹ́ máa show love kẹ́lẹ́ máa bá wa ṣíà yìí mo fi títóbi ọlọ́mọbẹ yìí ẹ jọ àti dúdú agbá mi báyìí mo sọ fún yín ní ìjọ wo mo ní final afẹ́ lọ gbá yìí àbí mo sọ bẹ́ẹ̀ ní ìjọ wo mo ní final afẹ́ lọ gbá pé afẹ́ gbá final ni bóòsì gángan la ń bá ta lọ́wọ́ yìí kí ni mo ń lò lọ́wọ́ mo ní final la fẹ́ lọ gbá yìí pẹ̀lú orí ẹ̀ àbí ok mo ní final la fẹ́ lọ gbá yìí ṣe final kọ́ la ń gbá yìí bóòsì náà ti mú mọ́lẹ̀ yìí bóòsì náà ti mú mọ́lẹ̀ yìí bóòsì nígbà táwọn kan sọ pé tí wọ́n sọ jáde lẹ́nu pé ṣe sọ́lẹ̀ gbòó
on fait moi ah dieu le coup on fait moi j'ai besoin de beau on fait pas j'ai besoin de beau money et c'est mon sauveur on t'aime ton sauveur money toi pas fait le type pas toi nous fait mon type badger ni hein on pas toi bon c'est le man coup on pas toi quand on avait pas j'ai besoin de beau t'as pas de pas j'ai besoin de beau et tu pas toi ni hein film et tu pas film j'ai ni hein acteur ma jade olorun ma ko acteur ma jade ko ko gboro se acteur gbogbo bo se surround e lo wo american film to ma se film gbogbo awon yan ma po to ma lawon ma he mu e to ti he mu e pa ja se kini kon a kon lo a kon escape mo la ni n ton pe na actor ni yen actor ni yen n ton wo fi teship sunday gbo ni ni yen tori pe olorun ba se ni actor actor ni confirm okunrin to duo bombo kini wa wi oni ropo ori eyi get out I'm a block sori gbogbo iwo to ba kokoku ko lori platform wa I'm a block eyan bi ni o to ba mo to ba ko rin to ba ko drive pass abu ko koja lo to wa lo kokoku ko sori platform wa I'm a block e are ni shi o de le be wa ka shi sori gbo iwo to wo ba ti teta ba ti block e a ni on block e sori gbo. So continue comme abe comme comment comme comment rubbish I'm a blocker ni je dis bon I'm a blocker OK mu diru markas gongoni boss gongon lo lori awon afa ile bo our time nisin gongoni boss mo de so ni bi abi last month mo ni final afa lo gbai olorun de fashe si e woran ise ti ja bayi pele bo ni se wa damo baba to bi se wa damo elebo se wa damo elebo Habib n to se to fi debe okunrin ti so o ti so eyin le ti gboye eje sumo ide ki babalawo wa fun didi agba afa ni won ni pe to ba tu dowo a je yun esu de n da pada se je jagbo ara mi ododo ni eje ma si iyan to ba so to ni mo le o gbe bibeli ni gbogbo aiso ododo laye ese ni alquran ni bododo ba koro toju olo o ni e so mu bi laye mi ri weri e so ra yin o e ma ma so ru re sawun ni sese hun kini ti babalawo ma point your work e so ra yin o so didi agbafa eyan mo ke wa se won da ke wa ni e se sai di situ ti ri gbogbo won wo pe e ma je ke sai di situ ri video yen o e ma je ori o e ma je ke sai di situ ri video yen o e jo o e ma je ori o to ba ti ri o ma so lori e o gbogbo awon aja to ngbo a le fa won elesi aja to ngbo an ba boss la mba ta lowo yi a ko so fun pe ko ma bo to ma bi ida ko wa ba mi Nigeria bi mo se wa nbe ko wa ba mi emi le travel lola mo travel lola tori nti fa se ba travel lola ma da won lu kan ba se tu mo n saye temi ni ko si de le se e ko ma lari mo le ni o se to bi ni mo ti mo wa se na wo ti mo wa ba won se mo ti pari e temi wahala ti ni o ke mi e je ma gbo ti abala fa se fa mo jo gravity ipinle yin ko to kan baba adamu baba to bi baba adamu se won o dedi fari so ti gbo baba to bi baba adamu ele body won o debe gbogbo won te ni lo ni te mi so la ni na ngba to gun de ngba oni gbogbo te ni le ni te fi so la ni yen da so pe ifale le ni ifale fi so la boye emi ma ngboro ye to nton won o ba fe so gan ti o ba so de ibi ti e ko so de awa ma boye olorun ba ma to wa so nu oro to ba nso pe n to nso re a de ma ye gbogbo aye se bi gbogbo nte ni le ni yen te fi sola baba to bi baba dabo boyo sefa se wa da mo gan sefa habib gan wo gan sefa gbon to wi ese ni alquran ni bododo ba koro toju wo lo o ni e so ko gboro bufa to ba won na ti lo fa oun na lo fa ni ko de gboro bu awa ta lo fa awa le se pe fufa pe ko ni da fa yin te se fa eni ku re aye yin o ni da awa le bu yi ko ni da fun sugbon to won lo ko to be ko gboro bu won to le bo lo ele bo e so ra yin o e ma ma so ru re sawun ni sese hun oni ye so ru e ma so ni sese tori wo na ti ejo mu ni ejo je kini fa se fa omo jo gravity ipinle yin ko to kan baba adamu
baba to bi baba adamo se won o dede fari kai baba to bi baba adamo se ko dede fari ori e pe o an so so ku so gbogbo won te ni lo ni te mi so la ni na ngba se bi gbogbo won te gbogbo won te ni le ni ni gbogbo won te gbogbo kini yen lo so yin do lola la haula wala quwwata illa billahi la ilaha illallah egbo eja mo atogun de ngba kan awo ni ti de beyin si oni bi te de tori awon kan mo nbo e sora yin e ma ma soru re mo ni pese ngba togun de ngba kini fa se fa mo jo gravin ngba togun de ngba kan eja tun gbo be ipile yin ko to kan baba adamu baba to bi baba adamu se won o de di fari o de be o de be eleboni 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 gbogbo won te ni lo ni te mi so la ni na ngba togun de ngba kan awo ni ti de beyin si oni bi te de tori awon kan e sora yin e ma ma soru re mo te ba so gbugbu e ti wa nle e da mi lohun ki ngbo ki won wa ba mi ka awon mo mi o gbe phone wa pe won te so re kemi o ma face si o da si yin e sora yin o te ba tin je nidi ibaje te fi wa so pe eh ti awon odua nation ba ya lo eh kini won fe di dauda won da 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 o e ngbo baba dauda awon dadaada emi ji loni won poti fun mi mo je mo sun mo jade mo gbe moto mo wa si pago agbara orisa mi l'office mi nbi kai kin wa so pe awon kan rin titi won ori nkan kan je kin wa so pe ba won se lo aye ni lo da ifa ni bi mo se fe ri mo fe keni keji mi ori mo fe ka jora wa ka dabi momo adifa fun re nbe lodo awon baba wa bíbélì ní fẹ́ ni ọmọ làkejì rẹ bí ara rẹ alukuran ní ohun tó o bá ti nígbà má fi lọ ọmọ làkejì rẹ torí ipẹ́ yìí gbádùn ẹ̀yìn sì ń kó àwọn ọjà mọ́ kan jọ ṣé báyé tí ń ṣeré láyé àwọn ọjà mọ́ yẹn rí kò rí bẹ́ẹ̀ o síbẹ̀ lórí ṣùgbọ́n gbà táwọn ní òní ẹkú ti ṣe màálùú fún wọn ti fomi ìwẹ́ ti fi ṣe é fún wọn àwọn ní. ẹni sùúrù yéyéyéyéyé bó ni mo lọ yìí ẹni sùúrù ẹni sùúrù bàbá ẹni torípẹ́ ti fomi ìwẹ́ ṣe kíní kan mi ń bọ̀ jẹ́ agbọ́ bẹ̀. etí n ò rí nǹkan kan jẹ kí n wá sọ pé báwọn ṣe ń lo ayé ni ló dáa ifá ni bí mo ṣe fẹ́ rí mo fẹ́ kẹ́ni kejì mi ó rí mo fẹ́ ká jọra wa ká dàbí ìmọ̀mọ́ adífá fún rẹ̀ ń bẹ lọ́dọ̀ àwọn baba wa bíbélì ní fẹ́ ni ọmọ làkejì rẹ bí ara rẹ alukuran ní ohun tó o bá ti nígbà má fi lọ ọmọ làkejì rẹ torí ipẹ́ yìí gbádùn ẹ̀yìn sì ń kó àwọn ọjà mọ́ kan jọ ṣé báyé tí ń ṣeré láyé àwọn ọjà mọ́ yẹn rí síbẹ̀ lórí ṣùgbọ́n gbà táwọn ní òní ẹkú ti ṣe màálùú fún wọn ti fomi ìwẹ́ ti fi ṣe é fún wọn àwọn náà máa ṣe láàá. wọ́n ní ẹkú ti ẹ ti ṣe màálùú fún wọn màálùú ni wọn màálùú ni wọn ẹ ti fomi ìwẹ́ ẹ ti fi ṣe màálùú fún wọn no wonder mo sọ bẹ́ẹ̀ wọ́n ṣe orí wọn ṣe mo n sọ kí ló dé táwọn ọmọ yìí fi ya olórí burúkú báyìí tó fi yí olórí ibú tó yìí mi náà n sọ mo n sọ ayé wọn gbọdọ bàjẹ́ tó báyìí mo n sọ no wonder abu apá ti rà bó ṣe mọ kó tó wẹ́ẹ̀ tó ṣe àṣẹ gọlúgọlù afa sàrúdí mi náà n sọ irú sàrúdí bó ṣe mọ kó tó ayé ẹ̀ ṣe wá bàjẹ́ báyìí afa kuranga mo sọ ní òun nàta yẹ afa kuranga náà bàjẹ́ ọ̀pọ̀ bẹ́ẹ̀ afa sani tó kọ́ mi kéwù ní òun da afa yẹn mọ kéwù gan ní òun nàta ayé afa sani náà bàjẹ́ gbogbo ẹ̀yin tẹ afa tẹ wà ńbẹ ní òun nàta yẹ yín bàjẹ́ mo sọ pé ló dé táyé yín fi bàjẹ́ báyìí wọ́n ti fún wọn kàn jẹ ni mi náà ń sọ àtàwọn ọmọ kéékèèké wèrè kan ọmọ sàrúdí ìyẹn lọ kéwù ní cairo ọmọ kéwù wó lórí ẹbí ọṣẹ ọpọ bó ṣe kéwù tán ó tún dé ó tún ṣẹrú ó tún wá fi ń já nọọsì mo sọ ní wọn dàtí wà á bàbá mùdúró mọríkà fi ń ṣe nǹkan gbogbo wọn á lọ bẹẹ ní ọgbà wọn ti dáná fún wọn mo sọ ní wọn dàtí wọn gbogbo wọn dẹrú ẹ tán mọ tán ṣe mọ mo sọ kó n sojú lásán kó gbọdọ̀ jójú lásán làwọn míì fi ya wèrè nínú wọn tó fi yọ olórí burúkú ayé àbú apá àtìrà tiẹ̀ ti bàjẹ́ ntiẹ̀ tiẹ̀ ti yẹ́ ti kó tẹ̀lé dá fún ẹ̀ mọ́ ó ti lò gbẹ́ ẹ̀ tán kò lè dá fún mọ́.
aja ni aja aja abudiru eh afa ton pe ni jimo lala aye na ti baje yen na mo ke obi o mo ke o de mo dodo o ti won ti fi omi iwe ah egbon to se ile aye yin ah aye yin ti baje o aye yin ti baje o e tutu baba mo fe ka jora wa ka dabi momo adifa fun re nbe lodo awon baba wa bi beni ni fe ni omo la kejire bi ara re alquran ni won to ba ti ni gba ma fi lomo la kejire tori pe yin gbadun eyin si n ko awon jama kan jo se baye ti n sere laye awon jama yan ri be ko si be lori so won gba ta won ni oni eku ti se malu fun e ti fomi iwe ti fi se fun won ye ye e ti se malu fun e ti fomi iwe ti fi se e allah won ma ni fe yin ni ifun ke ma wo nu kanal lo won ma ni fe yin ni ah olohun won ma dupe to ma la mi ah ah aye mi ashe temi no ba baje baye awon aye awon to nte lawon afere bo yo ba bayi bo se baje ah baba lawo mudiru markas mo fi ru yo fun e mo fi ru yo fun mudiru eje n fi ru yo fun baba baba mudiru soluwo baba lawo baba lawo soluwo asape ni mudiru markas laarin yin ni aba pe na o gboro je oluwo aba pe na ikonu yin lo gba ti je kan ninu yin sin o gbudo to tin gba nkan lowo yin lo to je pe ifa lo nlo e gbudo o gboro jo oluwa ba pe na tori ko gboro gba lasan oluwa ba pe na lo ma je mudiru yi omo abadamo yi oluwo lo ma je aba pe na eh asiri ma tu awon ni o ma se la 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 e sora yin o yo te ba tu soru re e gbo ki edun babo oro kai e ma so be mo lai lai ye e wa ma lo so tan yoruba ti o tora won ile bi kan la won yoruba ti wa ile bi kan la won kini e wa so pa bambare wa ni se fa mojo gravi se fa mojo gravi lenu yin e so ra yin o omo kekere e wa afagbalagbade bi egun ni o e so ara yin ngo te ba fo esin ru re tabi ti mo ba gbo te nkan ba so kini a so gbogbo orin yajo te rin kan to dori ibi te deye e duro nbe baba e mo se denu baba mu abe duro nbe e tu duro nbe baba e le pe mi na ni nkan lowo to nje e mo se denu yin mu mo le fenu yin lebe ta ma fi pari program pe oya baba fun te wi yen e la ro lebe e gboro panu de ti ma fi pari program e le pe mi na ni nkan lowo to nje e duro nbe te ba soro baba ti ba pa yin lase e le soro fun mo denu baba lawo mu baba lawo won ni wiwo lenu awowo mo ti enu yin o wa wo mo bayi enu yin ti lale mo so enu baba lawo denu yaya baba lawo e larun le fun seju die punishment ni te ba le mo pa wo beru yi awako mo tin lo jamu ni mo tin ko gbogbo eyan po emi o beru yi sagbo mi o so bi afo anybody emi o beru yi emi le nso wo mi o so bi afo anybody mo so temi emi o beru yi emi o sara won babalawo emi o nse ara won se ti gbo no se ara won awa kan wa tolorun akande eyan tolorun da be ni eh tolorun lo momo da won kan be pe ya iwo dadu ti e loto o sinu won eh awa oni sunu asinu yin awon mudiru markas gbogbo awon afa ele boss Sulaiman Faruku awon yen lejo sori buruku tori buruku ni gbogbo njo nse babalawo ori buruku kon gbogbo njo nse awo sinu yin Allah nu le die no punishment gbogbo yan ma wo enu yin be se lale worldwide mo fe denu yin mu die no ni ke wo yin gbogbo yan wo ri be se lanu le babalawo yin so ododo lori oro se wa adamo baba to bi se wa adamo tori wipe eyan gbudo un to lo
in reality en yawa en baba wa in reality ninu reality un to ba lo to lo to fi goke to de yin lo lowo o wa condemn e loju gbogbo aye why to n shabos limo takulu mo la tafalu kabura mo kitan inda lai antakulu mo la tafalu mo la tafalu why to n son to kin se abib babalawo se kin release en babalawo iro ti ba pa loro mi ma to release en babalawo mudiru why to n son to le se en se bo leyin e wa n condemn e bo nta o nse babalawo leyin bo yan se fa fun e leyin ele ni afa said be careful please for what iwo to ko afa said be careful ya le block e ma so be mo no the platform wan be careful for what ba to ko ru e mo laye e cha wa no to nberu elebo ni about den yen chobi babalawo da ko don ru e wo gbogbo woro woro yen ko so pele mi ko ni da fun elebo ko ni da babalawo to so re babalawo to so ko ni kure ta ba nberu se mi wa wa no to nberu ologun ni ko don kan wo pelu mi agba pokunrin mo jokunrin me do gbolo wallahi tin ba ni ogun kankan ti mo nlo kaye mi doju tin ba ni shiriku ti mo nlo abi mo ni ogun kankan ti mo tun saleyin ki binu olodun so kale de mi lori mi o ni ogun kankan ti mo nlo leyin qurani o ton a de kin han a de ni jo ele ni se da wa lele ori e ti bu a ma block e oni la kai lori awon admin ti e ti block e po oni la kai lori mi o lo mi o nlo shiriku kankan mo duro ton olodun ni mo duro ton toro pe qurani ni agbara ju kin tun lo se nkan mi lo kini mo wa to ba fe lowo ma fi qurani be lo o fe lola fi qurani be lo gbogbo to ba n fe fi qurani be lo wa ma ri a wa na to n se shiriku de mi shiriku olohun ni je ma ma be ologun emi an be ologun Olorun to da eni ko beru ma beru anybody anyway e je ka gboro yen siwaju e si gbi alukurani lowo te gba bayi seri king gbagada sa wi pe alukurani to ba je pe lododo ohun te ni yi so yi iro ba ni pe nkan ba yo se mi ti e ba se roki gbogbo ohun te ni o so nu loju yin la ilaha illa allah la ilaha illa allah la ilaha illa allah la ilaha illa allah e gboro e gboro babalawo yi o paro mo won babalawo yi ko paro mo won o da babalawo yi loju fun to nso e gbagbe abosi babalawo yi o shabosi won ko shabosi won babalawo yi o shabosi won reality lo so babalawo yi to nso lowo yi ko shabosi abib on so reality gbọ́ bẹ́ẹ̀ dada kò yí ẹ kò ṣàbòsí àbíbò. ẹ wá sọ pa bambara ẹ wá ní sefa mojo gravy sefa mojo gravy lẹ́nu yín ẹ sọ ara yín o ọmọ kékeré ìwọ àfàgbàlagbà débi ègún ni o ẹ sọ ara yín ńgbọ́ tẹ ẹ bá fọ ẹ̀sìn irú rẹ̀ tàbí tí mo bá gbọ́ tẹ́rìnkẹ́ bá sọ kí ni a sọ gbogbo òrìn ìyàjò tẹ́rìnkẹ́ tó dórí ibi tẹ́ déyẹ. Ẹ si gbi alukurani lọwọ tẹ gba bayi seri king gbagada sa wi pe alukurani to ba je pe lododo ohun te ni yi so yi iro ba ni pe nkan bayi o se mi ti e ba se roki gbogbo ohun te ni o so nu loju yin including omo omo e je se aye omo e ko te aye omo e ti baje omo e wa na awon to lo ji afa kan gbe to lo ji afa kan gbe omo abibu yi ni o omo e wa na awon to lo ji afa kan gbe won a de afa yen lowo seyin
awon ade afa won na afa yin omo e omo abib ki wa ni se ki ki lo tuku nkan wa da loju eni en taye ti baje taye n baje loju e ki lo tuku ni bura e wa ma bu awon ba e n ba si awon taneje baba yin o ba si awon taneje ko le baje to pe le bo ni se wa da mo koko se wa da mo le konde mo le bo si wada mo le konde mo elebo ko konde mo elebo to le lebo lo wona e re pe mo anso e ma ni pe side shi tu o ti buruju e pe mo anso alo nja sori re ha ha nkan be ifiri oni lo ori aye te wa yen ke so ori aye yin nigan te ba ku won be ke so mo yin ni ode be be ni ba won aburo yin ode be awon egbon yin ode be be ni tori baba yin ti se ku ola oba kale eni ki o le po mo ni o ma je lo e ma ba ipo yen je o baba adamo o so ohun to da o ise ohun to da gbogbo aye won kan sara si mu e ma ba aye te e se wa adamo ko le konde mo elebo tori pe elebo lo wona ko le condemn gbogbo nte se fun ko tori eni o se le condemn yin baba lawo ko le condemn baba ko le condemn yin to ko mun na ti do ejo je lori ewe ni ejo je lori ewe ni e wa yen je o te ba mo to kan e dake e gba tolohun e gba tanabi ni ke ma duo ti e ma da soro yo ba mo e si ma menu boro esese mo christianity ni o fa qur'an ya ni o fi jona muslimi ni o ma to si eyin kini jesu ni won no nbi won ti kan jesu mogi mori mo yo jade gbogbo e wa lori phone mi injo le ro ni sese to tanu abukun ba bibeli ri injo le ro ni sese to tanu abukun ba quran ri e wa kan eni suru babalawo eni pe injo wo ni eri oni sese to tanu abukun ba quran ni ite in tanu abukun pe e ta ba sora e ma soro pa oro e ma soro pa oro irun wa kiki pe aran momo yi te so yen ko e pe na ti tarun si so e te ba ti fe ka tu gbo awon satan na se pe ko ni tumo dada te ba ke ke mi ba yin towo bo to ni se ba towo bo fun ti ba yin towo bo ti ba towo bo fun yin emi mo so mi o so behalf of anybody ti emi ba ba yin towo bo eni like e abibu to seyin omo baba adamo to je pe lebo ni baba elebo ni baba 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 gongo elebo omo yi gongo elebo ni e ko bo dada ani o se to ma gbe ja e wallahi e ma towo bo no islam se ti bo but e ko bo igbe nkan di e wa ma lali awon baba wa e ja were ni abori yo pe ni ah eyin gangan la ni ku Alaji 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 ti so Alaji ejo fun mi lo mi ejo ejo egbo babalawo ni abori yin o pe ni abe ya were ni babalawo n so fun odidi agba fa wa pe abori yin o pe ni sa abe ya were on fi sa si ah babalawo okunrin okunrin takun takun ah akọ akọ lokunrin babalawo yi n to ni n ki babalawo to wa lo babalawo o da loju tan okunrin ni okunrin medogbon ni babalawo yi okunrin medogbon okunrin medogbon ni babalawo yi e tun gbọn to wi tun tun gbọ na bori yin o pe ni abẹ yawo ni ah gbọ dada wa kan ri gbe nkan di e wa ma lali awon baba wa e ja were ni abori yi o pe ni kai abib bita bombu non bombu e on ko bu e lo ni ah mommy me daddy me mommy me ah olo afa wa wa du dede
afa wa ko duro dede debi pe a le gbeja won to ba je pe Dr. Sharafdin ni babalawo afa mu ni babalawo mu mole bayi ah ni gba to ba pe afa ko dede Yunus ni babalawo mu mole bayi ah ni gba to ba pe afa wa Sheku Afodilu ni luwo ni babalawo mu mole bayi ah ni gba o gba ese to ba je pe bismillah to ba ko baba wa Sheku wa aburo yi mo ni babalawo mu mole bayi ah ni gba to ba je pa afa wa mu bi eya ni babalawo mu mole bayi ah ni gba to ba pe Dr. Alaro ni babalawo mu mole bayi ah ni gba to ba pe Sheku wa Murone Lea ni babalawo mu mole bayi ah ni gba gbogbo awon afa suna ti babalawo ba mu won mole including emi ti mo kere ju mi o ni gba bi mo se kere to ti mi o mo kewu ti mi o mo kewu babalawo wa mu mi mole eyan afa ah se wa damo olohun fun ni nkan o gbe quran le lowo ko wa gbagbo o tun se bomo abibu quran o to yin mo e wa wole aye yin bo se ri e wa esin esin aye esin aye re o ibu ko je pe Yusuf Adepoju babalawo mu mole bayi a ni gba e ti e fa wa kekeke awon se afa babalawo wo lo fe mu afa wa oniyawo meta mole ko ti e possible abi afa wa kutubi ko possible e ti gba gbogbo awa yen e gba wi awa yen awon afa wa gba yen awon dakatira onisuna babalawo wo lo fe mu mole ba lo fe se lo wa so fun afa pe abori won yi ori afa ti bibu ti yi ni ori won yi ni baba babalawo eni abori won yi eni pe ori e ti yi fun to so yen de ke wi point of correction e ma so jale be abibu ori e ti yi to ba tutu so de ke so ni next time ta fe se video be ma so fun ni yen o e jo babalawo ta ba ti fe se video mi e ma so pe abori yin yi ni abori yin yen e nbere bere ni e so abib ori e ti yi ori e o ti yi de ma wi fun ni e bi won ti kan Jesu mogi mori mo yo jade gbogbo e wa lori phone mi mo so meyin ni o inju o le ro ni sese to tanu abukun ba bibeli ri inju o le ro ni sese to tanu abukun ba quran ri e wa kan ri gbe nkan di e wa ma lali awon baba wa e ja were ni abori yi o pe ni abori e tun bere bere ni yen babalawo e ma bere bere yen mo next time abib bo so pe so ya e ma pe e ma tun fi respect si fun en so ya were ni abori e o pe ni be se ma lo fun ni enjo mi mo ti ko yin leko o be se ma fun lesin ni eyin gangan la ni qur'an ba wi pe afu ala ataki lu na e se la kaye ni to to ni ori yin pe e gba yi ori yin pe babalawo jasi ah won eyin ni qur'an ba wi pe afu ala ataki lu na ori yin pe e get e mo like yin to ba pe mo ma kan number yin mo le send 100,000 naira fun yin pe mo fun yin fun aya kura de kai afala ata kilo no 100 b ke bi se faji weekend send a card number for me e so ara yin o kai e so ara yin o mo gba gbogbo enu awon ni sese so e so ara yin gbo te ba tun so ra dara da be e gbo ki enu baba oro kai shoto baba lawo wa wonu abibu nta pe to ba tun so ru e atu gbogbo asiri e ni gbangba ah eyin mo markas se ni di full video yi ti mo ni lowo yi ti mo fi play die die yi mi ni play die die o o ye ke n gbe wa sori ka to lo sibi ti mo n lo lola ah elu ti mo n lo we mo gbọdọ gbe full video yi wa can play lori muadin pe e wa gbo wa sire ti tu o elebo ni se wa damu atabibu
babalawo tin tun won lasiri full one ki gbogbo yin lo gbe nbe lo didi esu ara yin o kai esu ara yin o ile ise soju lori oni baje e ri be ti si ero na gbe gba gbogbo eyin atokun ten tele won kaakiri aye yin oni baje gbogbo eyin mo pa gbagbo ba ro risa e ri tin se nu aye enu yin o kai eni damu lagbara olodumare lagbara olodumare lagbara olodumare kabiyesi olodumare o to aseda wa adupe owo olodumare ah baba soju lore koni ju bayi lo e ti won ba face a de se pada fun won awon omo olomo nse wahala awon kan ro so mo ya laarin igboro e fa won yele o ka wa mo just skip wes waju kini won fe fi da tori pe yin gbowo ẹyin náà wà tún sọ n bí fídíò yín kan tí mo rò pé àwọn kan gbowó torí kí wọn lè máa bà yín jẹ sẹẹsẹ dáadáa ni ọmọ kan lọ skul kó sepò kẹ ní kí ìyá rẹ náà rí. láyé wọn ò ṣe dáadáa lọ́n fi ná wọn lọ́n fi ná ọmọ tí ó bá ṣe pò kí ní ìyẹ́ òkè náà òun gbọ́n ṣe dáadáa lọ́n fi ń bù. ẹ sọ ara yín nígbà tá ẹ bá tún sọ ohun tí ò yẹ kẹ sọ á sọ gbogbo ohun tẹ ṣe àwọn tẹyin náà ṣe nǹkan fún kó tó di pé wọn débẹ̀ ni ẹ sọ. ẹ wo ohun tí babaláwo yẹn ń sọ ẹ ṣú ara yín àtàwọn tẹyin náà tún ṣe nǹkan fún kó tó di pé wọn débi tán dé. babaláwo wọn ní wíwo lẹnu awó wo babaláwo nẹnu ilé yóò ní wo torí pé tó bá wo mùdírù ò ní dákẹ́ torí ẹ̀ láṣẹ gbọ́dọ̀ mọ́ òun ló dífá fún mùdírù mọ́ríkàsì ọmọ bàbá dámọ̀ tọ́ni pé kẹnu ẹ̀ máa wo kó má tú àṣírí ifá ó wá ń tú àṣírí ifá níta torí ẹ wíwo lẹnu awó wo ẹnu tiwa ò ní wo nítorí àbíbu ọmọ bàbá dámọ̀ ifá tó dá fún ẹ nìyẹn. Tutu gbọ́ jẹ́ n túbẹ̀ náà. Àwọn ọ̀gá ń kiri káàkiri wọ́n tọrọ ìpínlẹ̀ wẹ̀ yín wà ń pé tí wọ́n bá lọ kí ni wọ́n fi ṣe kí ni wọ́n fẹ́ fi dà torí pé yín gbowó ẹ̀yin náà wà tún sọ n bí fídíò yín kan tí mo rò pé àwọn kan gbowó torí kí wọ́n lè máa bà yín jẹ́ sẹ́ẹ́sẹ́ dáadáa ni ọmọ kan lọ skul kó sepò kẹ́ ní kí ìyá rẹ̀ náà rí. láyé ẹ sọ ara yín nígbà tá ẹ bá tún sọ ohun tí ò yẹ kẹ sọ á sọ gbogbo ohun tẹ ṣe àwọn tẹyin náà ṣe nǹkan fún kó tó di pé wọn débẹ̀ ni ẹ sọra yín o ọlọ́run ó gbàdúrà wa ẹ kọ́ ti fóònù yín kẹ máa lọ. yé ìpàgọ́ awo mùdírù jẹ́ ń sún babaláwo jẹ́ ká wojú babaláwo ká fi babaláwo kó kinní kò lẹ̀ ẹ̀yin ìyá wa ẹ̀yin bàbá wa fídíò yẹn ti tán ṣe rí pé ẹ rojú ayé báyìí ṣẹlójú ayé ṣé gbogbo ẹyin ìyá wa ṣẹyìn náà rojú ayé àṣẹ bọ làwọn àáfàá yìí ṣe tán tó débi tán dé àṣẹ tutù náà ṣe àṣẹ àwọn ọgán tó ń ṣe bá ẹwà ṣírí bó ṣe tú ṣẹlójú ayé ẹyin ìyá wa ẹyin bàbá wa àwọn kan ní ká gba kọọlù àwọn kan ní ká má gba kọọlù but lálẹ́ yìí kò pè wá ká gba kọọlù ẹ jọ̀ọ́ tó bá di ní ọ̀la kí n tó lọ ibi tí mò ń lọ àbí ti bá dé ibi tí mò ń lọ kí lè léyìí tó wíńsì èmi ló ń bù má bù á ń bì orí ẹ ò pé. tó bá bu wa lórí platform mi a máa blọ́ọ̀kì ẹ ní oníkure ó dápá admin gan jẹ ti kí ló admin ṣe fúnra mi. ọlọ́run máa ṣàìsí ju àánú ẹ wà ọlọ́run máa ṣàìsí àánú wà ṣẹ́rí gbogbo tó ti ṣẹlẹ̀ yìí gbogbo tó ti ṣẹlẹ̀ yìí pátápátá nǹkan ńlá ni o
e ma je agba ko lale e je kin lo relax tori pe le nkan ti mo sunkun tori pe o du mi pe ah babalawo amu afa wa mole bayi eh but awon le o n safa ti wa ile bol awon abibo n safa wa abibo kin se afa wa eh awon to jo n sawo yin ni ko jo ma lo se eh momorcas ke ya bota lo la ke defend ye o te ba ti soro lori e aye yin ti baje o eh aye yin ti baje eh ba ye yin se baje bayi o lo da bayi eh en ya wa en baba wa to ba di ni ola a ma pade mind you feyin ti e wa ni ori eto ko to pa ma ku lori eto moshalashi wa safe your soul ti an ko lowo I need the support eyin ya wa eyin baba wa fun mosque wa o won ti send the video si mi but ye okan mi fo lati le gbe video si okan mi fo ni tori oro yi se mi ni kayefi iwo te en to ba le fe ra ile lori save your soul garden ile wa tanta e ba wa ra ile ni egbe mosque e ba wa ra ile mi be ile dada ni te pote ina ba te ba fi ko ile te ma gbadun egbe mosque ni ibi be kolo ma se se ni irorun fun every one of us olo ma se se irorun olo ma se du gbogbo wa nu gbogbo eyin te pe eni fe ododo te de support ododo te n kin se ododo leyin olohun ni doju ti yin o inu le ti yin naa ni se kini o ko ni baje amudunu yin ko ni baje gbogbo to ba n je dunu ayeraye olohun ni gbe ko nu gbe si aye yin Save Your Soul International Central kini kan ti so yin bo e mi o gbo yin bo e dada mosque ta n ko si ibeju Lekki fun ti Lagos State ohun lele feyin ti eni fe ododo support wa fun mosque wa ta n ko lowo by ola ma gbe video ibi so bi ton ba se de ibi ton ba ise de lola a fi video e won gbogbo ara wa ti gbogbo na ma ri tinu wa ma dun si nti a se kini o ibi ta ba se de ko lo ma se se ni irorun but I need the support gbogbo eyin ti e pe eni fe ododo e jo tori tolohun ko sowo kankan to kere ju lati na fun ise olohun ko si owo kankan to se kini o to kere ju lati na fun ise olohun to ba mu kekere le wa fi gba nla ni niwaju olohun ko lo ma sai support gbogbo wa I need the support yin fun mosque wa account number wa lo nlo nisale yen e le fowo sinu paypal fun wa account UK o wa nbe account Nigeria o wa nbe fun ti mosque wa olohun ni bayin ni inu je olohun ni dun yin lada e ola la hawla wala quwwata illa billahi al-ali lazi ain ta dem binu ten show anger face e wa ye yin bo se baje quick out tomorrow kini kan mi o fe gba question le ni ejo to ba di ni ola inshallah ama fe ten request mo fe debi ko lola o de wa extremely important yeah ati jeresi ta fe jeton baba ta jeresi gan o ti send kini si mi ka ba won post ye to ba di lola a post ye no kin to lo to ko se laro mo anyway me le so gba e olo ma se se ni irorun fun gbogbo wa olo ma ba wa nu je
babalawo ti won soro yi ran lowo te gba bayi seri king bagada sa wi pe alukurani to ba je pe lododo ohun teni yi so yi iro ba ni pe nkan bayi o se mi ti e ba se roki gbogbo ohun teni o so nu loju yin kai mudiro challenge niyan o challenge niyan o pe ko wa bura nta to ba je pe gbogbo to so yi iro lo pa mu e gbe qurani ko wa fi bura eh ah modi o le bura bi ta ye baje de o le bura ko gbo ah kaka ke ku ma je sisi aya mo fi shawada ni ko ni gbagbo si qurani a fi qurani bura o modi o ma fi qurani bura o en ton twist qurani ton twist hadith o ma fi bura o ko ke o ko si wo ko si ti o le fi bura ifo kan ni ko bura pe to ba paro ki akobi omo e lokunrin e omo to ba ma bi ko ni rundi abura e abara ara ibura te ma ni ko bu ni se ti gbo eni pe omo to mu e yawo omo e se se yawo yawo omo e be ti yawo e ba ma bi mo si nle bayi ko jo omo to ni rundi ti ru e ma gun bi ru alangba to ma gun sobo lo si ta bayi o gba yi mari ko se kekere to ma gun sabala si ta ti iru e ma gun de bi ese bi so be fun be eni ko bura be ko fi qurani bura be pe to ba je pe ohun to ba je pe ko e se ati mo be ba pe ko mo to ba to mo akobi omo omo to ba ma bi jade ko jomo to ni rundi ko ni ru ki we gun lese ko ma je ru kekere o asiri o de ni bo asiri o ni bo ki mu di wa bura ru e ayi ya wa ni baba awon awon ni se duti o di din kan mi o din kan mi ko lo mo je sanu wa ejo n to lo lohun a need support yin tori olohun fun mo sala si wa lo mo se baba ko yin lowo ejo ke bi na sai lo relax tori o ru lo yin naija yi o lagbara ko lo mo se sanu wa eja pade lola inshallah lo mo se se ni irorun ولا لا حول ولا قوه الا بالله العلي العظيم gbogbo eyin ya wa eyin baba wa ten support ise olohun aye yin oni baje aye yin olohun jo ma da kokon je nbe ولا لا حول ولا قوه الا بالله العلي العظيم gbogbo n te fe kolohun jo ko ba wa se fun yin yi te fe kolohun wo lagbare ko jo ko ma fi se adon fun yin albaraka ola ti tobi olohun ola anu olohun olohun wo la pa le lomi leyin wo lohun olohun jo wo la feta nisi anabi muhammad ma se fi du gbogbo wa nu papo wo la feta nisi sunna wa anabi olohun jo wal baraka feta nisi sunna anabi ta fi ntele olohun ma doju ti wa laye ma doju ti wa ma se wa du gbogbo wa nu ma se wa du gbogbo eyin te pe support ododo olohun ma se fi du eyin na nu n te nfe olohun jo ba wa se fun yin I te fe olohun jo ko ma fi shadow fun yin ko so kokan to kere ju eno wo si se olohun eno wo si se olohun to eyin ya wa se fi o soru eran du mi da ko ke o ko bere tin kan gbe odidi agbo kan na fun se fi o soru ara tin ke lo sleep mo lo le sleep na ni fa ma je kokolo wo na mo tin la agun mo melt ilu yi to ba wa se je wa ma yo bi odi bayi ko lo ma je sanu wa anyway internet yi de tu pada help wa awa dupe fọlọrun odu ah ko ni baje fun abumori dia oniyawo meta to fe to di merin ko lo ma se se ni irorun ah eja pade lola inshallah to ba lola a pade olo ma se ba du gbogbo yin nu ko lo ma se ba wa pelu yin gbogbo n te nfe ko lo ba se fun yin I te fe ko lo njo ko wola agbare ko wo logo e ko ma fi se adon fun olukuluku wa wala la haula wala quwata إنا بالله العلي العظيم سبحانك اللهم وبحمدك ونشهد أن لا إله إلا أنت ونستغفرك ونتوب إليك فالسلام عليكم ورحمة الله وبركاته مصرف
reality oduniwa akisha imofoloko yin ninu kalale ti o lejo nu gege ba si mo gbe savior so garden and mass of reality n ta ile lai si wahala omo nile rara be ni asin ba ni kole tori eyi ke ile ta bara lodo won pelu opolopo anfani ninu estate savior so garden and mass of reality anfani bi savior so international school savior so central mosque savior so hospital ati savior so technical school ile iwe eko se igbalode ko si kalo kabo ninu oro savior so garden and mass of reality pelu ilana olohun ati anabi muhammad sallallahu alaihi wasallam na bi sise ni ile ise wa aki eyin odi bara wa te janfani promo ta se to koja lo be ni an fi asiko yi so fun yin wipe ke wa si ile ise wa ke wa san owo toku on up before 25th of march 2021 anro yi ke wa san owo yi ko to di ojo ke 25 osu keta odun ta wa yi kayin na le janfani first allocation of the land eyi ti o waye laipe yi ti a su gbogbo document ile yin fun yin nikete ti e ba ti san owo yi ati pe leyin gbede ke asiko yi price gbogbo ile ba yo kuro ni promo price ti o si di deede ye ti won tare ni gbogbo awon agbegbe won yi awon ile wa ti ata ni 2.5 million naira ati ta ata ni 3.5 million naira ti o si di 4 million naira ati 5 million naira iyen ti gbede ke asiko yi ba ti pe a le kan si wa ni ile ise wa savior so garden and mass of reality office wa ni number 3 ayigbami street gegufolu ibeju lekki lagos state e de le pe wa to ya awon eran ba ni soro won yi 0803-539-4728 tabi 0901-482-5779 be ni a se le pe eran ba ni soro ba loke oko sori number yi +447-9088-59037 savior so garden and mass of reality iroran omo eniyan lo je wa logun Mustafa. Ẹnlẹ́ o, ẹ̀yin ènìyàn wa. Èsì lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ti pàdé yìí ń fẹ́ rí púpọ̀. Àwọn èèyàn wa dáa. Olórí, òjòjò ń ṣògùn àwọn ènìyàn wa. Onírúurú àìsàn ní bá wọn fínra lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kọ́ ló ń ṣàánú ẹni ni. Ọlọ́run ti ṣàánú o torí bó ní ìrànràn àìsàṣepọ̀ tó láyé. Bẹ́ẹ̀ lọ́lọ́run ti fìwòsàn rẹ̀ tì í nìdí. Àwọn ìwòsàn tí ò lẹ́bọnú tá a mọ̀ sí prophetic medicine. Tó jíṣẹ́ lámù àmàdí júwe fún wa. Tí wọ́n ṣiṣẹ́ ní mọ̀nà wà kájí àìsàn wọn àrùn kúrò lágọ̀ọ́ ara ẹni tèfètèfè ló tó kojú ẹ̀. Àsúná prophetic medicine ló wà mọ́jú léjà ojúlówó prophetic medicine tí ò lẹ́bọnú. Tó sì ń ṣàwò táìsàn lágọ̀ọ́ ara ẹni torí pé ó wà natural. Bó ṣe ọgbẹ́ ẹnu ọ̀sà ló ń yọ ẹlẹ́nu ni. Tàbí diabetes ìtọ̀ ṣúgà, ẹ̀jẹ̀ ríru, high blood pressure, orí fífọ́ àbájá. Kárọ̀ lọ́mọkùnrin ọmọ gbé kákátó. Àyà dídùn, ẹ̀yìn rírogorogo, ikú àwúgbọ̀ fúgbò. Kòkòrò onú ẹ̀jẹ̀ àtọ́ni ìrìnrìn àìsàn tí ìbá ṣe. Gbogbo ẹ̀ ní ogun àwọn prophetic medicine yìí kápátọ̀ olúwa ló fi sọ̀rọ̀ ìta fún wa. Kò lẹ́bọ̀ lákùdé kankan nú fara ló ṣe jẹ́ tẹ́wọ́gbà gbogbo ayé bíi abatu sauda black seed oil, olive pomade oil tó jẹ́ gidi, báwùlì ìbìlì omi ránkó mítà mọ̀ sí miracle in camel tó ṣe onírànràn àwòsàn, hal water èso inapta tó mọ̀ sí zebil, èso zanjabil, omi zamzam tó fi mọ́ èso olbat, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lọ́gán làwọn nǹkan wọ̀nyí ń ṣiṣẹ́ ìwòsàn. Torí ìtọ́ka òjíṣẹ́ lámù àǹbẹ̀ ni wọ́n ṣe. Kájọ gbáyà àlàáfíà ara ló ṣe pàtàkì. Ẹ̀yin náà kàn sí Asuna Islamic Medicine lónìí. Kẹ́ ẹ máa dùn tó ń bẹ nínú prophetic medicine. Wọ́n wà ní Brooklyn Rise SE231JN United Kingdom UK ní London. Ẹ máa pè wọ́n sórí 0748083-9910. Asuna Islamic Medicine, ìwòsàn tó péye tí ò lẹ́bọnú rárá. الله على الدوام والابتعاد عن الحرام السلام عليكم gbogbo jama muslimin alquran lo fi ye wa wipe liloko tabi laya aso asiri lo je hunna libasu lakum wa antum libasu lahunna ṣugbọn didogba ninu igbagbo esin a ma ro ogun emi gigun sinu ife gege bi loko laya ni sakina salafi matrimony ṣe sana irorun fa wa ta ki da wa duro dede ta n woko tabi iyawo nitori tolohun atase pelu itoka ojise la muhammad sallallahu alaihi wasallam lona salafiya ti o ni amulumala igbagbo nu ti o si san gbowo ibobe ka to lójú alájẹ kò ń sọ lílàyé ìwọ rọ̀súlì yìí ni o. ìwọ tó bá wọn wọkọ tàbí wọ àyà lójú ọ̀nà sàlàfíà níbikíbi lágbàáyé ẹ fi àtúpalẹ̀ nípa ara yín ìyẹn profile sọwọ́ sí sakina salafi matrimony lórí 07-466-34-7748 sakina salafi matrimony wọ́n ṣètò láti fi yín ara yín ní dédé ìbámu pẹ̀lú irúfẹ́ obìnrin tàbọ́kùnrin tẹ́ ẹ bá fẹ́ láti ṣègbéyàwó pẹ̀lú ẹ lójú ọ̀nà salafi ìgbéyàwó kọjá ìgbésẹ̀ kan lásán ìpìlẹ̀ láti gbirúgbìn tí ó yọ ọmọ rẹ ni láṣẹ gbúdọ̀ gbirúgbìn tó bá da sórí ilẹ̀ kílẹ̀ kó má bàa kú tàbí gbirúgbìn kírúgbìn sórí ilẹ̀ tó da gbogbo wa ò ní ṣìyàn lọ́lọ́ba là ní sakina salafi matrimony ṣe ní dídọ́gba nínú ìgbàgbọ́ ló ṣe pàtàkì. Ọ̀pọ̀ ìwòsàn tí ò lẹ́bọnú tá a mọ̀ sí prophetic medicine tí ó sì ní àkùdé kankan tó ń fàṣágbó ara ẹni ló farasin sínú ìtọ́ka àwọn ìwòsàn oníṣẹ́ ńlá muhammad tọrọ òun lójú yé wa pé kò sí àìsàn kankan lórílẹ̀ tọ́ba aláwọ̀ fi ìwòsàn rẹ̀ tì í nìdí àwọn prophetic medicine tó kápá ìsàn wọn àrùn tí ó wu wọn tìdítìdí fara alálàáfíà ló ti kalẹ̀ bìbà sí goodness prophetic healing ní chicago illinois ní usa àwọn prophetic medicine bí omi ràǹkómi wàrà ràǹkómi hal water black seed tá a mọ̀ sí abatu sauda zaitun ruman zebi èso sanjabi tó fi mọ àwọn èyí tí wọ́n ti fi ìmọ̀ ìjìnlẹ̀ òde òní sọ
sọ́dọ̀ tún. Miroikio tó dára fún ìtọ̀ àtọ̀jú. Ìfúnpá gíga àìsàn tí ń sọ ní darúgbó òjijì. Roimatin tó kápá kòkòrò inú ẹ̀jẹ̀. Tọ́hún tàwọn àrùn tó ń tibì ìbálòpọ̀ sẹ́yọ. Kòkòrò tí bá wa rẹni jẹ́. Àtẹ̀yí tá a lè fara káísà láti ilé ìgbọ̀nsẹ̀. Prokio lọ dáa fáwọn ọkùnrin tó dùn abẹ́ wọn máa ń wú. Manpower gbẹ̀yìn. ACV solution la fẹ̀jẹ̀ mọ́ fẹ́fẹ́. A tún máa fún ni nírọ̀rùn láti gbàlejò àládà fóbìnrin. Inú tó ń yọ láyọ jù. Ọ̀rá ara àti gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ tó lè dí ojúṣe ẹ̀jẹ̀ lọ́wọ́. Imurai ló ń pakú immunity ara ẹni láti lè má jẹ́ káìsàn wọlé. Kò síbi tọ́wọ́ jẹ irin òde o. Èyíkéyìí prophetic medicine tẹ́ ẹ bá fẹ́ fún èyíkéyìí ìwòsàn tí ò lẹ́bọnú. Goodness prophetic healing ni ẹ kàn sí. Wọ́n wà ní Chicago, Illinois ní USA. Gbogbo ìpínlẹ̀ tó so USA rọ ni wọ́n ti lè kọjá ránṣẹ́ sí yín tó fi dé Canada. Ẹ sá ti kàn sí Aja Vicro lórí 312-934-7737 tàbí 773-603-0783. True prophetic medicine tó ṣiṣẹ́ ní mọ̀nà wá. Goodness prophetic healing ni ẹ pè lọ́wọ́ kan.